fẹ́ kí bá wa Tàlàbí ká bá wa address pé bọ́n ṣe dọ́gbọ́n wọlé tọ́jọ́ rẹ̀ Fúlàní a dẹ̀ rí gbogbo nǹkan tó ti ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà the danger tó wọlé nísìnyìí tá a ti rí àwọn ọmọ ìyá wa bọ́n ṣe ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn tó jẹ́ pé Kérésìmesì ọdún dé ni bàbá òbí kọ mùsùlùmí ń gbádùn ẹ̀ ọdún iléyá ààwẹ̀ pẹ̀lú iléyá àjọ ẹ̀njọ́ ẹ̀ ń dàdé ń jẹran ó ti wá dé level tó yẹ pé ẹ̀sìn yẹn ó ti wá ń dàbí ti àjòjì something that is unknown to us tó ti wá dé level tó yẹ pé attack ara wa nísìnyìí the danger pé kíní yẹn ó fẹ́ spread náà fífẹ́ fẹsẹ̀ wọlé lórí ti Sharia tó bàbá ẹ bá wa sọ history ti ilẹ̀ Haúsá àti bẹ́ẹ̀ ṣe fi pé ó tún ti fẹ́ máa ṣẹlẹ̀ lọ́dọ̀ wa Barrister Tàlàbí. Ẹ ṣeun púpọ̀. Thank you. Ẹni tó bá follow man tó wá ní last time yẹn kí ló kọ ẹ̀ náà bàbá Aliu ẹ rí i pé ó analyse bí wọ́n ti dé Gòbìrí ní Sokoto tó ń sọ pé ẹ̀sìn tí wọ́n bẹ́tà ju Muslim tó ń bá lẹ̀ lọ bó bẹ́tà ju tradition wọn lọ bó bẹ́tà ju kìíní without knowing their intention. Inú lè nìyàn wà ẹni tó fẹ́ tàn wá òun ló mọ̀ pé ó máa tàn wá àwọn tó ń tàn ò ní tètè mọ̀ ó dìgbà tí ó bá dé gbàgede la máa tó mọ̀ pé yes ẹ̀tàn ní lágbájá ẹ̀ mú wá. Tẹ́ bá tẹ̀ wo inú Sharia yẹn there was a clause nínú ẹ̀ sọ pé èèyàn lè tan ènìyàn wọnú ẹ̀sìn Islam nínú Sharia yẹn tẹ́ bá ti gbọ́ dáadáa which means ẹ̀tàn ní kíní yìí bá wá wọ́n ti fẹ́ tàn gba ilẹ̀ dáadáa lọ́wọ́ wọlé Nàìjíríà ní 1804 gẹ́gẹ́ gbogbo wa ti mọ̀ tí wọ́n dé Nàìjíríà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní extend tí wọ́n sọ dìjà tí wọ́n pa ọba tó wà nílùú Sokoto tí wọ́n gba ara wọn síbẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀tàn tó bá wà nínú ènìyàn kò sẹ́ni tí ò lè tàn. Ìwúrẹ̀ náà wọ́n fẹ́ ṣe ní Yorùbá pé kí wọ́n mú Sharia wá sílẹ̀ Yorùbá. Ká ní wọ́n ti ṣe nígbà ayé tí civilization ti dé àbá ní ìbá wọlé ṣùgbọ́n sin civilization ti dé àti lajú Islam kìí ṣẹ̀sìn tó burú náà bí kò bá ṣe àwọn tí wọ́n handle ẹ̀ tí mo kàn rí nínú Islam ni wípé wọn ò tẹ̀ gbà pé obìnrin exist at all pé kí lóbìnrin lè jẹ́ tá bá lọ sí mosque ẹ rí pé obìnrin máa jókòó síbì kan tó tẹ̀ ní yọjú síbi táwọn ọkùnrin wà so also in everything they do so wọn ò fààyè gba obìnrin ló fi jẹ́ pé wọ́n máa ń treat obìnrin badly obìnrin ọmọ kékeré kan máa ṣe ohun tí ò tọ́ sí wọn so ẹ̀tàn yẹn ló mú wá pé you can do anything in Islam ìwọ lọkùnrin you are king you can marry many wives ẹ̀tàn yẹn ló fi ń wọlé pápá fáwọn ọ̀dọ́ tó fẹ́ tó ti lójú kòkòrò obìnrin wọ́n ní ẹ̀sìn yìí mà wà very good wọ́n lè fẹ́ ìyàwó tó bá wù wọ́n ẹ̀tàn little by little náà máa tàn wọ́n lè gbàgbé pé Kùránì tá a kọ yìí ìwé kan ti wà tí ṣe Bíbélì tó ti wà over 500 years ká tó kọ Kùránì yìí sì mú nínú Bíbélì ó sì kó pọ̀ mọ́ Kùránì tó fi wá di odindi táwọn náà ń gbé kiri. Ẹ̀sìn yìí bí wọ́n ṣe wọ́n tún di culture wọ́n tún fi culture sáàárín ẹ̀ culture ilẹ̀ Lárúbáwá àti àdá wọ́n fi culture sí kóbìnrin máa borí kóbìnrin máa bo ara a lọ síbì kan ní Abu Dhabi mo láti ra aṣọ fún ìyàwó mi lẹ́nu ọ̀nà kan tó jẹ́ kó a wọnú mosque yẹn torí pé aṣọ tó wọ̀ torí pé òòrùn mú kò bo apá kò bo ọrùn kò bo orí aláti ra aṣọ fún tó fi wọ̀ tó bo ọwọ́ tó bo apá tó tún gbé nǹkan mọ́ nǹkan tó lè jẹ́ ká wọnú mosque yẹn. Civilization tí ó dó bá àwa Yorùbá ló jẹ́ kí a ti lajú ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí ò sí pé bóyá pé ẹnìkan lè wá tàn wá jẹ àbẹ́ ẹnìkan lè wá tàn wá irú Sharia tán ló fẹ́ mú wá àbí tí wọ́n ń gbètè tán ń gbìyànjú tán ṣe wọ́n ti mọ̀ kò lè stand nílẹ̀ Yorùbá kò lè stand it can never stand torí pé ìkan náà ni wá àwa ò gba ẹ̀sìn ìmọ̀wèrè Yorùbá ò àjọ ń bára wá ṣe ni a ò dẹ̀ fọ́ọ̀sì èèyàn láti má ṣe ohun tí ó wù ú
ohun tó bá wù ẹni kó o ṣe, we are free thinkers. Ní Dubai àwọn yẹn wà cosmopolitan, wọn ò lé gogogogogo mọ́ bí sharia law. Tẹ́ bá gbọ́ pé wọ́n mú àwọn kan ní kinní, àwọn tán lọ sí Sharjah ló ń pè bí Sharjah ó wà lẹ́gbẹ̀ẹ́ Dubai. Ibẹ̀ bí ó tẹ̀ lè súnmọ́ obìnrin ni. Tẹ́ bá jọ wà ní bọ́ọ̀sì ẹ lè sọ̀rọ̀ síra yín. Ibi tí bọ́ọ̀sì máa wà wọ́n pín sí méjì. Ibi tí àwọn obìnrin bá jókòó ẹ lè jókòó síbẹ̀ ẹ lè ṣe. So wọ́n relegate obìnrin tó jẹ́ pé wọn ò jẹ́ kankan. So Yorùbá ò lè gbà bẹ́ẹ̀, culture wa ò gbà bẹ́ẹ̀. Ẹ bá rántí náà ní Afghanistan àwọn yẹn wọ́n tẹ̀ gbà kan lọ school. Ní Afghanistan obìnrin ò gbọ́dọ̀ lọ school, kò gbọ́dọ̀ kàwé, kò gbọ́dọ̀ drive. So it's terrible. Ní Dubai wọ́n tẹ̀ gbà kan drive, but you must get permission from your husband. Ọkọ ẹ̀ gbọ́dọ̀ sign sí pé òun lòun authorize pé kó máa wa mọ́tò. Ẹ̀tàn yẹn ni wọ́n fi wọlé torí pé ilẹ̀ Yorùbá jẹ́ ilẹ̀ tá accommodate èèyàn. Accommodation ló dẹ̀ jẹ́ kí a wà civilized, ló jẹ́ ká ní ọrọ̀ ajé. Ìlú tí ò bá civilized, ìlú tí ò bá gbàyàn mọ́ra, tó wà tolerant, kò lè lọ wájú. Mo sọ̀rọ̀ Dubai àti Sharjah lẹ́ẹ̀kan. Dubai ń develop gan, but Sharjah the same council náà ni different council náà ni wọ́n ní Emirates, but wọn ò lọ wájú torí àwọn òyìnbó ọ̀pọ̀, àwọn oláwọ̀ funfun ọ̀pọ̀ ń bẹ̀. Àwọn tó bá lọ bẹ̀ wọ́n máa sá lọ bẹ̀, wọ́n á ṣiṣẹ́, wọ́n tún sá padà sí Dubai. So ó jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé tẹ́ bá ń listen sáwọn nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ rí pé àwọn èèyàn ti wá discover pé irọ́ ló pọ̀ jù lọ́rọ̀ Islam. Wọ́n discover ẹ̀, àwọn èèyàn dẹ̀ ti wá ń sọ, àwọn ìmáàmù èmi náà wọ́n ti ń discover ẹ̀ pé there are some lies torí pé civilization ló dẹ̀bẹ̀ sínú àwọn expose wọn. Exposition yẹn wá jẹ́ kí àwọn mọ̀ pé irọ́ ni lágbájá báyìí ń pa, irọ́ ni kinní yìí, irọ́ ni kinní kò yẹ kó rí bẹ́ẹ̀, báyìí ló yẹ kó rí. Ṣùgbọ́n Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ẹ̀tàn tí wọ́n fi ń tàn àwọn èèyàn sínú ẹ̀sìn òun ni ò dáa. Ìgbà tó bá pẹ́ ojú ènìyàn á là, ẹni tó bá ń tan ni ó kàn máa mọ̀ pé òun ti lose tó bá ti pẹ́, ṣùgbọ́n àfikólú ẹ̀ dúró lórí ẹsẹ̀ kó mọ ohun tó ń ṣe. Nílẹ̀ Yorùbá wọn ò lè fẹ̀sìn tàn wá mọ́ torí pé ọ̀pọ̀lọpọ̀ wa ti wà civilized, á ti kàwé, ojú wa ti là. Ẹ bá wò ó sì ẹ̀mí ò ló ń lọ sílé kéwú mọ́, kò sẹ́ni tó mọ̀ lọ́ máa sọ pé torí pé kéwú ò wúlò mọ́. Ó lọ sílé kéwú, wọn nígbà kan kò kéwú kò kàwé pé kí ló fẹ́ jẹ lọ́jọ́ iwájú. Nísìnyí tó bá kàwé you are on your own, kò sí nǹkan tó máa fi kéwú ṣe, it's useless. So as a result of that, a ò ní jẹ́ kí ẹ̀tàn nítorí àwọn ọ̀dọ́ àwọn èèyàn wa ní pé ká má jẹ́ kí ẹ̀tàn ó gba tó dá lọ́wọ́ wa. Wọ́n á ní ẹ̀sìn àwọn tí wọ́n wà useless nínú ìwà wọn tó jẹ́ pé ìwà ìfẹ́kúfẹ̀ẹ́ ṣe kí ṣe ọlọ́mbà ló máa sábà ń bá into that sharia. Ibi tó obìnrin ò ti jẹ́ nǹkan tẹ máa fẹ́ obìnrin sílé tó tẹ̀ ní ṣe tẹ́ẹ̀ ní wo ibi tó wà. Mo wà ní Kaduna ní ìgbà kan ní 70s. Mo jẹ́ manager company kan gbà yẹn, glass company. Mo ní customer kan, òun ni my best customer tó máa bá mi rajà gan. So mo láti súnmọ́, mo dẹ̀ lọ lé ẹ̀. Bá rí pé ó fẹ́ yàwó bí 7 or 8, ó wá kọ́lé fún wọn different places. Tá bá débẹ̀, tá bá délé, ní rí kankan láwọn obìnrin yẹn. Tó bá fẹ́ gbóúnjẹ fún wa, wọ́n máa fi tírè tí wọnú lé, òun ló máa lọ gbé. Ibi tán relegate obìnrin dé, tán tẹ̀ ká kún torí pé a lè rí ojú wọn, a ò lè rí kíní wọn. Tẹ́ bá wẹ̀ lómi ìṣẹ̀lẹ̀ pẹ̀lú mi náà ó ń há ìyàwó ẹ̀ náà. So that you can't see, á bojú bomú gbogbo ẹ̀. Wọ́n á ní kí ló báwo lèèyàn ṣe sọ ẹ́ di egún ọ̀sán gan báyìí. But culture wọn ni àti ìwà wọn tó ń ṣe. Ẹ̀tàn yẹn ló fi ń wọlé díẹ̀díẹ̀ sílẹ̀ Yorùbá. Ọmọ tó bá kàwé sì kò nígbà kọkùnrin kan kó há òun, kó sọ di gbẹ̀wù dání sínú ilé, o lè ríta, o lè ṣe, o lè róòrùn. Tá bá ti make sure pé ẹ̀tàn ní gbogbo ìrẹ́jẹ yìí, àwọn mùsùlùmí náà nìkan ló ń ṣe bẹ́ẹ̀. Kò sẹ́ni tó ń ṣe bẹ́ẹ̀ nínú Ògún. Àwọn tó ń bọ Ògún, tó ń bọ òrìṣà, tó ń bọ Ọya, wọ́n á sọ ń tọ́lọ́run wọ́n ṣe, wọ́n á sọ bó ṣe jẹ́, wọ́n á sọ gbogbo ẹ̀. They tell you the truth. Wọ́n ló máa make sure pé eléyìí ni mo fẹ́ tẹ̀lé, àbí eléyìí ni mo fẹ́ tẹ̀lé, àbí eléyìí ni mo fẹ́ gbà gẹ́gẹ́ bí ẹ̀sìn tí máa máa sìn.
Thank you, sir. ẹ ṣé o. Ẹ ṣé. Thank you very much. Ẹ ṣé gan. Mo fẹ́ kí a mọ̀ wípé I think I'm duty bound to say this, that when we talk of tolerance, nǹkan kan náà ni wá, your freedom to exercise um, the worship in whatever mode or the religion you want to embrace is entirely yours according to the Nigerian extant laws. And the purpose of our meeting today is not to attack you for your belief system, but rather to look at the danger, the extremism, otherwise known as fundamentalist belief, to the cause sort of attack all the anomalies that we are recently witnessing, like, for example, Konileki to Jesus is not God. We don't, it's unknown to Yoruba people, but nínú video yẹn náà, I don't know whether you've seen it. Another Yoruba person came out and said, no, I'm sorry, that should never have happened. It's been removed. People are worried, and people are happy. That's who we are. So, and it would be wrong for us to state our opinion today. And looking at most of us, the panelists and the secretariat, who believe differently. Mo fẹ́ pe bá mi tó lẹ́yìn, because I know you are a good man. You are ọmọlúwàbí, according to the Yoruba culture. I will need you to please kẹ́ sọ̀rọ̀, but mo fẹ́ kí màmá wa sọ̀rọ̀ náà. So we have Muslims and at the directorate who read the Quran and serve God faithfully. Àwọn bàbá wa Badmus Mùsùlùmí òdodo tó jẹ́ pé in time past iṣẹ́ àti other things tó jẹ́ kí bàbá ti attend, you see bàbá praying and we all say amazing. So that's who we are. Gbogbo nǹkan tó bá dáa, and even the Christian Bible taught us that God saw that everything he did was good. And the Bible said whatever is good, whatever is nice and is worthy of good report, set your mind on these things. So we see that in our family members who are Muslims. So ẹ jẹ́ kí n pe màmá wa Sandapopola Obi kẹ́ bá wa dá sí ọ̀rọ̀ yìí. The danger tá a rí tá a bá sọ̀rọ̀ torí Yorùbá ní àìlè sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ orí burúkú. Tá a bá dẹ̀ ń gbọ́ gbégbégbé báyẹ̀ kan gbèsè nkùlé wa, danger ni. In the north, níbi tó burú dé láàrin Hausa Fulani, which is a problem for the Yoruba people, a major problem. Many of us don't know the difference between Hausa and Fulani. And lately people have been saying, there's no such thing as Hausa Fulani. We are Hausas, they are Fulanis. In fact, only I want to be Kotomati, Teba Pirun, Kirun Nibe, even though Muslim làwọn, di wọn jẹ́ káwọn kan kírun. Danger irú àwọn nǹkan tó ti ń wọ ilẹ̀ Yorùbá tá ti rí specifically Olúwo jáde ó ń condemn nǹkan tó bá lórí ìtẹ́, tá dẹ̀ rí mufta, gbogbo àwọn pronunciation tó burú tó ń jáde nísìnyí. Ká wá wo ibi tí Hausa wà lénìí tó yẹ pé àwọn náà ti di pé wọ́n fẹ́ jàjàgbara wọn pẹ̀lú nǹkan tó fẹ́ gbé wọlé lọ́dọ̀ wa. Ìyẹn la fẹ́ kẹ́ bá wa wò àwọn nǹkan tó imagine, your opinion on that. Thank you. Ẹ ṣé gan. Mo ti listen, mo fi calmness, I don't even know how to describe it ní Yorùbá, láti listen sí gbogbo nǹkan tí àwọn tán ti sọ̀rọ̀ síwájú tán sọ. Irú ọjọ́ báyìí, ọjọ́ burúkú ni fún wa. Kò ń ṣe ọjọ́ tí èèyàn láti dùnnú rárá ní ilẹ̀ Yorùbá. Kò dẹ̀ ń ṣe nítorí ẹ̀sìn ni ó yẹ kí ìbànújẹ́ bá àwọn ọmọ Yorùbá. Bí ó bá kí ń ṣe nítorí humanity. Mo fẹ́ padà lọ sí ibi tí Ọlọ́run ti dá gbogbo wa sáyé. Nígbà tí Ọlọ́run dá wa sí ayé, kò dá wa pẹ̀lẹ́sìn.
ayé láti bá. Ẹ̀sìn tí gbogbo wa tí Ọlọ́run fún wa ní àǹfààní láti bọ ohun tó wù wá láti bọ. Ọlọ́run gan fúnra ẹ̀ ń ṣe Ọlọ́run orò. Ìtorí ẹ̀ ni ó ṣe jẹ́ pé ó fún tí olóyìnbó máa ń pè ní free will. Ó fún gbogbo wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ó fún wa ní oore ọ̀fẹ́ yẹn láti yan nǹkan tó bá wù wá, láti ṣe nǹkan tó bá wù wá. Ṣùgbọ́n nígbà tá a dé ayé, a mọ̀ pa bá government ní ayé tí wọ́n ń tò nǹkan so that oníkálukú á ní share tiẹ̀. Kò ní sí pé èèyàn kan ga jù èèyàn kan lọ, although ayé ti dàrú ńsìn, gbogbo oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. So kí ni ìbànújẹ́ tó wá dé bá wa nílẹ̀ Yorùbá ní ibi tí wọ́n ti wá kó tí wọ́n ti ń lo ẹ̀sìn kan, nítorí kò ń ṣe ẹ̀sìn yẹn ni ó ní problem. Bí ó bá kí ń ṣe pé àwọn èèyàn kan tí wọ́n fẹ́ lo ẹ̀sìn yẹn wọ́n fẹ́ lò ní ìlò búburú. Nítorí bó bá jẹ́ Kristẹni ni àwọn èèyàn kan wà tó ń lò ní ìlò búburú. Ìṣẹ̀ǹbáyé ni àwọn kan wà tí wọ́n ń lò ní búburú. Àwọn tó ń tiẹ̀ lẹ́sìn rárá àwọn yẹn náà ṣe búburú. Irú ẹ̀ máa ń wà. Bọ̀ nǹkan tó wà ń bẹ̀ ni pé ńgbà tá a bá rí nǹkan tí ò da, nǹkan tí ò da ò da. Ìbádùn nínú mi gan, and mo ti ń rí àwọn fídíò kan lórí YouTube tí àwọn ẹlẹ́sìn Mùsùlùmí kan ti ń dìde pé àwọn ò gba eléyìí bó ṣe yẹ kó rí gan náà ṣe yẹn. Nítorí pé wọ́n fẹ́ lo ẹ̀sìn wọn, wọ́n fẹ́ bàjẹ́, wọ́n fẹ́ lo ẹ̀sìn wọn. Àwọn tó ń sọ̀rọ̀ níwájú sọ̀rọ̀ nípa ẹ̀tàn. Ọ̀rọ̀ ẹ̀tàn lélẹ̀, kò ń ṣe ọ̀rọ̀ òótọ́. Tó bá jẹ́ lóòótọ́ ni ìwé tẹ́ gbé dání, Kùránì tẹ́ gbé dání sọ pé kàn ṣe bẹ́ẹ̀ ni. Gbogbo wọn náà àgbà kò pọ̀ pé nǹkan tó ń sọ nìyẹn. Ṣùgbọ́n a gbọ́ pé kò ń ṣe bẹ́ẹ̀. Èmi ò ka Kùránì rí, tí mi ò lè sọ pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Mi ì dẹ̀ fẹ́ comment lórí nǹkan tí mo bá rí lórí Google or any other platform. But for my own personal opinion, nǹkan ìbànújẹ́ gbà òun ló fẹ́ wọ ilẹ̀ wa. Inú mi dẹ̀ dùn pé àwọn èèyàn kan ti dìde pé irọ́ àgbárò ẹ̀. Nítorí Sister Tinú sọ lẹ́ẹ̀kan yẹn, and I'm sure gbogbo wa náà ni nínú family wa nílẹ̀ Yorùbá. A ní Mùsùlùmí, a ní Kristẹni, a ní oníṣẹ̀ṣe, a ní tí ò tiẹ̀ ní èdè, tí ò ní religion. Nílé àwa, ọmọ Ọ̀ṣun ni mí. Ọ̀ṣunkọ̀yà lórúkọ bàbá mi. Kí n tó fẹ́ ọkọ tí mo fẹ́ jẹ́ Pópóọlá. A máa ń gbé orò ní Ìjẹ̀bú ni. Ṣùgbọ́n gbòdẹ̀ yá, grandfather wa ní pé òun ò ṣe léyìí mọ́. Ó di Kristẹni. Ìyá mi Mùsùlùmí ni bàbá tó bí wọn. Káwọn náà tó gba Kristẹni. Ṣé láàárín wa bẹ́ẹ̀ yẹn, ṣé a máa bẹ̀rẹ̀ sí ní para wa ni nítorí ẹ̀sìn? Ṣé a máa sọ pé àjọmọ̀ ìyá mọ́ ni nítorí ẹ̀sìn? Ṣé a máa wá sọ pé Ọlọ́run kọ́ ló dá gbogbo wa nítorí ẹ̀sìn? Pé Ọlọ́run tó dá ìwọ ó yàtọ̀ sí Ọlọ́run tó dá ìwọ. Ọlọ́run tó sọ pé òun dá gbogbo wa ní àwòrán òun. Ṣé àwa wá ní power tá jẹ́ ọmọ tí Ọlọ́run gan dá fúnra ẹ̀ láti wá yí ọwọ́ Ọlọ́run padà ni? Nítorí pé ó jọ pé àwọn tí wọ́n fẹ́ gba ẹ̀sìn yìí tó fẹ́ gbé wọ ilẹ̀ Yorùbá, ó yẹ ká là wọ́n lóye, because mo fẹ́ believe pé wọn ò mọ nǹkan tó ń ṣe ni. Mo fẹ́ believe pé wọn ò tí ì rò jinlẹ̀. Èyí tó máa jẹ kò jẹ́ kí wọ́n mọ̀ pé àìdá ni wọ́n ń gbé bọ̀. Pé èèmọ̀ ni wọ́n ń gbé bọ̀ wá bá wa nílẹ̀ Yorùbá. Nǹkan tí ó lè wipe, tó lè pa gbogbo
Yorùbá tó lè pa wá rẹ́ ni danger tẹ́ ń sọ̀rọ̀ pé kí ni àwọn dangers tó wà nù kíní nǹkan tó lè pa wá rẹ́ ni tó jẹ́ pé a máa jẹ́ ọ̀tá ara wa a ní gbọ́ra wa yé a máa para wa ṣé bí wọ́n ṣe ń pa ara wọn ní àwọn ilẹ̀ míì ní orílẹ̀-èdè ayé yìí ṣé bẹ́ẹ̀ ni àwa ṣe fẹ́ rí kílẹ̀ wa rí kó má jẹ́ ilẹ̀ ọ̀rá àti oyin mọ́ kó jẹ́ ilẹ̀ ẹ̀jẹ̀ èèmọ̀ ni o èèmọ̀ gidi gan ni tá a gbọ́dọ̀ rí irú ẹ̀ nítorí pé ẹni tí Ọlọ́run dá ni wá àdẹ̀ ń ṣe ibi ọmọlúàbí ni wá tí wọ́n bá ti gbé wọn síbì kan tí wọ́n ń sọ oríṣiríṣi sí wọn létí sí wọn lọ́kàn tí wọ́n ní gbogbo ẹ̀ tí wọ́n fẹ́ yí orí wọn kí wọ́n jọ kí wọ́n padà kúrò ńbẹ̀ kán wá ibì kan ibòmíì lọ kí wọ́n lè gbé omi tuntun sí wọn ní ọkàn àti sí ní orí. Kí ni danger tó wà nínú kinní yìí tí mo sọ̀rọ̀ nípa death ikú ni bloodshed. Ṣé nǹkan tí wọ́n ń jọrọ ẹ̀ lénìí tínú wọn ń dùn tí wọ́n lè sọ̀rọ̀ tí ọkọ̀ ò ní pa wọ́n torí ẹ̀ tí wọ́n lè momi tí wọ́n lè tanná tí wọ́n lè rìn títì tí nǹkan kò ṣe wọ́n ṣé irú ẹ̀ ni wọ́n fẹ́ dànù kán á gbé ẹbọ wọlé wá bá wa nílẹ̀ Yorùbá. Inú mi dẹ̀ dùn gẹ́gẹ́ bí mo ṣe sọ pé àwọn mùsùlùmí ti sọ̀rọ̀ sókè because tó bá jẹ́ pé kìrìsìtẹ́nì náà ló fẹ́ gbérú nǹkan bẹ́ẹ̀ yẹn wọlé à á sọ̀rọ̀ sókè bó bá jẹ́ àwọn oníṣẹ̀ṣe ni à á sọ̀rọ̀ sókè nítorí irú èèyàn tí a jẹ́ nílẹ̀ Yorùbá. Fairness, equality, a gbàgbọ́ nípa equality gidi gan ni pé live and let live. Ẹ má fi ti èèyàn kan dí èèyàn kan lọ́wọ́. Orílẹ̀-èdè ayé yìí tá a wà tí gbogbo wa ni. Ọlọ́run tó dá wa ó dá wa gẹ́gẹ́ bí ó ṣe wù ú ni. Èèyàn kò gbọ́dọ̀ wá yí ọwọ́ ẹ̀ padà. And tó bá jẹ́ bẹ́ẹ̀ ká tún wò danger tó wà ní pé àwọn aráàlú ìmíì tó wà lórílẹ̀-èdè ayé yìí wọ́n á kẹ̀yìn sí Yorùbá wọn ò ní fẹ́ bá wa ní nǹkan kan ṣe pọ̀ mọ́. Àwa dàbí ẹni pé à ń ṣe èèyàn mọ́ tí àwọn èèyàn lè bá ṣe. Wọ́n á ṣe wá gẹ́gẹ́ bí ẹni pé a jẹ́ èèyàn mọ́ a lè rorí wa mọ́ because a ti gbé lọ sí another level that is inhumane kò jẹ́ èèyàn pé a ti dàbí àwọn ẹranko. Àpadà sẹ́yìn nìyẹn o àpadà sẹ́yìn burúkú gbáà ni. So ẹ jọ̀ọ́ àwọn tí wọ́n bá ń rò ó bó bá jọba Ìwó ni àtàwọn ẹmẹ̀wà ẹ̀ àtàwọn èèyàn míì tó bá ṣe ẹ tún rò. Yorùbá máa ní rántí ọmọ ẹni tí wọ́n ṣe ó ń ṣọmọ apànìyàn rántí ọmọ ẹni tí wọ́n ṣe àfi tó bá jẹ́ pé apànìyàn ni níran yín ṣùgbọ́n níran Yorùbá tá a mọ̀ a fẹ́ràn àwọn èèyàn a máa ń kóyàn mọ́ra ni nítorí pé a believe pé Ọlọ́run ló dá gbogbo wa bákan náà. National anthem wa dẹ̀ máa ń sọ pé bí a ṣe bẹ́rú la bọ́ mọ́ bá ṣe bá kìrìsìtẹ́nì la bí mùsùlùmí la bí oníṣẹ̀ṣe la bí tí ò tiẹ̀ ní ẹ̀sìn rárá. Àgbọ́yé o ẹ ṣé gan ni. Thank you very much. Ẹ ṣé gan ma ẹ ṣé gan. Inú mi dùn pé ẹ ṣe tún make reference sí àwọn tó ti ń dìde lórí internet. A fẹ́ kí àwọn èwe wa àti àwọn tó ní tendency láti wà fanatical kan gbọ́rò àwọn èdè báyẹn pé irọ́ lọ́dọ̀ wa àti sọ gbogbo àwọn olóòtú gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n wa bíi náà ti sọ nǹkan kan náà ni wọ́n ta bá fi àdá sókè ní gbàgbà ibi pẹlẹbẹ ló máa bọ́ sí.
Àmọ̀tẹ́kùn mo máa gbọ́ opinion ti yín náà sí bọ́ jẹ́ ká kọ́kọ́ gbọ́ lẹ́nu bàbá Raphael. Ìdí tá a ti ń láti gbọ́ lẹ́nu wọn náà ni pé wọ́n ní he has an Islamic background and he's a pastor and nǹkan ọmọ Yorùbá dẹ̀ ni wọ́n. Bàbá bọ́n ṣe ṣe nílẹ̀ Haúsá tán gbalẹ̀ lọ́dọ̀ Haúsá tó yẹ pé nǹkan tó dùn wá gan nìyẹn táwọn ò dẹ̀ fẹ́ rú ẹ̀. Ewu wo ló wà kí ọmọ Yorùbá kó embrace fanatism gẹ́gẹ́ bí ètí olúwo ń parade káàkiri àti mufti tí wọ́n ṣe ló wà kárí irú danger báyẹn ká má lè sọ̀rọ̀ sókè nísìnyí. And nǹkan tá a ṣe ń sọ nísìnyí people will ask ẹ máa sọ bẹ́ẹ̀ ṣe máa gba Yorùbá nation ẹ bá gba Yorùbá nation nígbà tí ìwà ìbàjẹ́ wà ní Nàìjíríà ní ìsinmi wọ́n they look ahead they look at what is happening presently and looked ahead wọ́n ṣe operation kí lorúkọ ẹ̀ war against indiscipline wọ́n rí i pé nǹkan tó ń ṣẹlẹ̀ presently yìí tí wọ́n bá tètè wá solution sí wọ́n ẹlòmíràn máa làgá mọ́yàn lórí kó tó wọnú bọ́ọ̀sì ni àbí kó tó wọnú plane tó ti fún ní boarding pass tó ní seat number tó ní gbogbo ẹ̀ so wọ́n gbé war against indiscipline ẹ wo iye ìgbà yẹn títí dé sẹ́yìn àwọn èèyàn ti embrace the culture ní bank become a queue the same thing was operation feed the nation lásìkò tó lẹ́ pé wọ́n rí pé bí ọ̀rọ̀ ṣe ń lọ tí population grow tí ọrọ̀ ajé tó dàbí kó fẹ́ mẹ́hẹ ẹ jẹ́ ká ètè wá bí a ṣe máa gbọ́njẹ so ahead Yorùbá dẹ̀ sọ fún wa pé àtòkèrè báyìí ní olójú kòrò ló ti mẹ́kù sùn so tí ọmọdé bá ń gégi inú gbó wọ́n ní àwọn àgbàlagbà wọ́n mọ ibi tó máa wó sí so for those who are asking why don't you concentrate on that is more complicated it's complicating because ìwà wa tá a máa gbé wọ Yorùbá nation náà àti bí society wa ṣe máa rí ibi tí orientation wa ti gbọ́dọ̀ bẹ̀rẹ̀ nìyẹn ìrètà fi mú àwọn ètò báyìí ní kọ̀ọ̀kan pé kí àwọn èèyàn wá wò pé this eléyìí ní ìgbà o bí ayé ṣe rí láyé àtijọ́ tó tùbà tó tùṣẹ bá ṣe fẹ́ kílẹ̀ Yorùbá rí nìyẹn bàbá experience tí àwọn Haúsá rí lẹ́ni táwọn náà ti ẹ̀ sọ jí ǹjẹ́ nǹkan tó yẹ kí àwa náà ká tún lajú wa kí ṣọ̀bọ̀lọ̀ kó wọ̀ nìyẹn kán tún fi nǹkan tí wọ́n kó wa lé omi ọbẹ̀ jẹ ó dọwọ́ yín bàbá. Mo fẹ́ ṣe rí this program is a very important program mo dẹ̀ fẹ́ kí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tó ti sọ̀rọ̀ gbogbo tá à ń sọ ń sìn tó yẹ ká máa ṣe nìyẹn so mo lè rí i pé àǹfààní kéèyàn ní ìmọ̀ kó kàwé kó mọ left from the right àǹfààní ẹ̀ ní à ń jẹ tí àwọn èèyàn fi ń sọ̀rọ̀ sókè ń sìn tí ò bá jẹ́ yẹn ni àbá ti lè ṣe tá à ń ṣe yìí Islam because Islam will encourage Western education and learning outside Islamic literature. So that's what they pay. Their own learning and education sometimes can become very, very dangerous because of the fanatical way of looking at things. Because when I was in high school, I was one of the few people that fẹ́ Islamic organization ní àwọn gbogbo high schools. Mi wà ní Baptist high school. Àwọn ọ̀rẹ́ mi wà ní Nurudeen and many of them, and we are part of àwọn tó máa ń ṣe tó wà very radical. When I was in University of Ife, I was a member of Islamic Mission Organization International, MSS, ní GR committee gangan ní Muambe gangan ní Ife. So the knowledge, the way we perceive things, àti ẹ̀rọ pé gan wọn àti ẹ̀ ní tẹ́kàn ronú wọn gan wọn ní ronú in the right direction. But a dúpẹ́ pé for the first time sin, àwọn náà ti rí i pé if they do not wake up, nǹkan burúkú máa ṣẹlẹ̀. And so we have to know the way tọ́tí ronú. The video you play, àwọn videos they make they play yẹn, they are very video yẹn gan is a very powerful one. So kàyàn mọ báwo la yẹn ṣe ń ronú. So and then ronú àwọn èèyàn gan ó ní wà very important. Then because àwọn tó rẹ̀ wọ́n bẹ́ẹ̀ sìn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n wà we have too many poor rich people tó yẹ pé àti ronú wá káàkiri
how to get money from Saudi Arabia, get money from all those areas to do to sell their people. Number káàkiri. So I say this to say wípé àwọn tí wọ́n jẹ́ ọlọ́gbọ́n nínú wa tó ń fẹ́ràn ìdàgbàsókè ilẹ̀ Yorùbá àti gbogbo bí táwọn èèyàn ti ń gbé dúró, the time to láti sit on the fence kọ́ la wà ń sìn báyìí. The time to sit on the fence is gone and gone forever. If you see the fence right now, into my shell, our generation yet to come, one recover. Even when gone, for the fact that wanted to mention on record, wanted to mention it's a beginning of something they'll be working upon. They'll be studying our reactions, what we do like that. And you know, these people don't want to be, they are very intentional in what they do. So this time around, àti anybody tó jọmọ Yorùbá tó dẹ̀ ní àròjinlẹ̀, a gbọ́dọ̀ wà ní ẹ̀yìn kìnsìn. Just like we come out every Saturday to discuss, we must go beyond that and know that time has come. Tí a bá sọ́ránsìn, àwọn èèyàn ṣe nǹkan tó yẹ kó wọ́n tó mọ̀ nǹkan, wọ́n ti dáná sunlé wa tán, ká tó mọ̀ pé wọ́n kì í sọ̀rọ̀ wa. So we have to do good awareness, continue education, and just know pé ìwàhálà tó ń bọ̀ yín sìn, because àwọn tá à ń bá deal, they are very, very, they are very adamant. They have been doing for years, and that's how they conquer most of the places they conquer. And they have tried everything in Yorubaland. It's not everyone's in call. And you ọba olúwo ń sìn. Ọba olúwo ń sìn. Nígbà tá a bẹ̀rẹ̀ gbogbo kí n sìn pẹ̀lú Alhaji Ìlọrin yẹn. Mo rí pé it's about money. And the man, look at what the man is doing in Yorubaland. And now the time that we're going to put pressure, but this thing was doing we have to put pressure. We have to make sure our times come like after we finish this meeting right now, we have to pay for advertisement in all major newspaper. The Yoruba Global Directorate will say no to this thing. On this platform, we have Yoruba, we have a Muslim, we have Christians, we have pastors, we have imams, we have Onisheshi, but we are people, we are enlightened. We love our tomorrow. We love our freedom. We don't want somebody to just come now because religion now and take our freedom away from us. So this time around, it's not about sitting on the fence. So I'm going to make a voice loud and clear on all the paper publication. Let's go and let them know the people of Yoruba Global Directorate and Yorubas. This thing, TFNI, and then we're going to study them and let our awareness be very, very drastic, because we don't launch their boldness to even propose in Ibadan. That boldness is to me was scary. And since the time I've been walking around thinking what to do. So so every discussion that is discussed, they are well in line. I'm in agreement. I'm in tune. And to me, this meeting is it's timely, and we must take it as somebody coming from a back door to enslave us again. We're not going to keep silent. We're not going to agree. So Eshegidigon, that's my own little point. Thank you very much, Eshegon. Thank you, brother Amotekun. Joe, can you question you again? The question is, irú nǹkan tó ṣẹlẹ̀ ní North tí wọ́n fi ẹ̀sìn tí wọ́n fi gbé Haúsá mọ́ra tí wọ́n dẹ̀ gbalẹ̀ wọn lénìí, bí a ṣe gbọ́dọ̀ ṣọ́ra fún the extremism kó má di nǹkan tó yẹ pé ó máa kó bá Yorùbá, kó má rò pé brother wọn ni, and irú kẹbà wa làwọn èèyàn wa lọ́yẹ̀ pé pẹ̀lẹ́ lákọ ó làbò, báwo lẹ́yìn ṣe rí kẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí trend and nǹkan tí àwọn Haúsá tí wọ́n ti face tó jẹ́ pé lẹ́nìí their subordinate wọn nílẹ̀ wọn lè control ilẹ̀ wọn mọ́, so pé kírun nǹkan báyìí má di kó má jẹ́ pé bó ṣe ń bẹ̀rẹ̀ wọ́n ní ó ń bọ̀ àwọn náà dẹ́dẹ̀ nílẹ̀ Yorùbá. Advice yẹn fún àwọn ọmọ Yorùbá, observation yín ni afẹ́kẹ́ bá wọn ṣàlàyé. In fact, you can go historical as to how they were able to use religion to conquer the Hausa land. Ẹ ṣeun.
Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn nǹkan kan tó máa tawájí for a start. Àwọn obìnrin wọ́n máa ń dènà àdúrà. Àwọn obìnrin tẹ́ bá dé jahannama ìyẹn hell, àwọn ló pọ̀ jù ńbẹ̀. These are teachings tó ń wá láti inú traditions Islam. Now, ó máa go further láti sọ wípé fáàmì ní obìnrin bó bá ṣe wù ẹ́ ni kò ṣe wọnú ẹ̀ kó roko and all of that. Mi fẹ́ wà too explicit, but àwọn kan tá need láti consider nìyẹn. Further from that, wọ́n ní fight the unbelievers tí wọn ò bá gba ẹ̀sìn Islam. Now, this is the thing we are dealing with. Problem tá ní at the moment is nǹkan tá ti ń sọ, tá ti mẹ́nu lé, which is the matter of tolerance. Mi ò fẹ́ lo language tolerance yẹn because a máa misunderstand it within the brackets of kí ni spectrum yẹn ó yẹ kó jẹ́. But màá sọ wípé liberalism problem Yorùbá dẹ̀ nìyẹn. A máa ń gba ìgbàkúgbà gan. A dẹ̀ máa avoid láti ṣe ṣàtàpàrà là ń síntọ́. Tó wọ́n máa dẹ̀jẹ̀ kó dẹ̀jẹ̀. Tó wọ́n máa domi kó domi. Nǹkan tó ń bọ̀ yìí is not good. Tàbálẹ̀ ń jókòó tá à ń try láti express pé a fẹ́ wà liberal nípa ẹ̀. Find out very very late wípé ẹ̀sìn ó ti ní blueprint ẹ̀ tó lè jẹ́ pé òun náà ń tẹ̀lé. Wọn ò dẹ̀ miss ẹ̀ wípé tẹ bá rí wọn ẹ bẹ́ orí wọn, tẹ bá pàdé wọn títì ẹ tì wọ́n sí ibi tó narrow ń bẹ̀, which is basically saying wípé they are inferior. Now, ariwo tí àwọn northerners pa nísìnyí is because wọ́n ti suffer for a very very long time. Thank God for internet. Èèyàn lè sọ̀rọ̀ nísìnyí with limit. But bá ṣe sọ tẹ́lẹ̀, wọ́n ní àìsọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú. Islam tẹ̀ ń wò in the 70s, or let's say even 100 years ago, tẹ̀ ń wò in the 50s, 60s, 80s, 90s, ó ti yàtọ̀. Meanwhile, kì í ṣe pé ó yàtọ̀ náà. What it's about is ó dìgbà tẹ́ bá ní ability láti attack, láti jà, láti spread Islam kó tó di pé ẹ ṣe. And this is what we're dealing with now. Ẹ jẹ́ kí n fún yín one small bad news. Wọ́n ti institute Sharia law ní Ògbómọ̀ṣọ́. The evidence is there. Video evidence wà. Eléyìí tó ń sọ láìpẹ́ yìí, ṣé Ọ̀yọ́ State ni? Tí Mákindé láti jáde kó wá sọ̀rọ̀. Wọ́n wá fẹ́ máa kó jẹ wípé àwọn sọ pé Sharia law, pé àwọn sọ pé Sharia panel. It's still the same thing. Tẹ́ bá lísì sí nǹkan tó ń sọ ní National Assembly. Mo sorry fún wa o, because it's a load of rubbish. Wọ́n try láti wé mọ́ commerce. Wọ́n try láti wé mọ́ banking. Wọ́n máa sọ fún wa pé wọ́n máa try láti eradicate riba and all of that. That is a load of nonsense. I have spent a lot of time looking into this subject. Mo ń ka hadith, mo dẹ̀ ń ka Quran, mo dẹ̀ ń tú, mo dẹ̀ ń listen sí àwọn èèyàn wa bí wọ́n ṣe ń ṣe sọ̀rọ̀ wọn jáde, which is the imams, the afars, the sheikhs, the whoever. Nǹkan tó ń sọ jáde lẹ́nu, example ni fídíò tẹ́ play lénìí, kò dáa. Nǹkan tá a dẹ̀ ń rí kà nú àwọn òwe yẹn kò dáa. I am not a religious person, so mo ní ability láti stand off kí n máa wò, thinking outside that box.
at the end of the day tá bá jókòó lọ tá bá jókòó bọ̀ tá bá wò àwọn Júù wọ́n bẹ̀rẹ̀ exclusive religion wọn ká tó mọ̀ àwọn tó ṣẹlẹ̀ ó ti grow di nǹkan tó jẹ́ pé branches bẹ̀rẹ̀ sí ní yọ síbẹ̀ but that is not the point kí la fẹ́ ṣe nísìnyí láti fi turn tide kíní ìpadà kò ju wípé let's gain power from knowledge olúkálùkù tá bá ń sọ wípé kò rí bẹ́ẹ̀ ẹ lọ kà fúnra yín nǹkan tí mo sọ ń sìn tí mo sọ pé fight those who do not believe in Allah or in the last day mo ń kà nínú Quran mo ti ń kà fún yín or who do not consider unlawful what Allah and his messenger have made unlawful. Now statement yẹn nìkan nǹkan tó ń sọ ni pé ẹ bá ẹni tí ò bá ti jẹ́ mùsùlùmí jà period torí pé kò ṣe Islam. Mo ní àǹfààní láti kọ so many verses jáde fún yín tó yẹ pé tẹ bá lọ sórí fóònù yín tẹ bá lọ check it you have an understanding of nǹkan tá à ń sọ. This exercise is not to destroy the belief of the Muslim, but ká expose nǹkan tó ń bọ̀ tó jẹ́ pé ó máa da ilẹ̀ Yorùbá rú. And I'm saying it categorically, ó máa da ilẹ̀ Yorùbá rú. Whatever happened in the 80s, in the 70s, 60s, 50s has changed because the number is growing. And at the end of the day, politics is a game of numbers. Wọ́n lẹ̀ ní Yorùbá ní ojú tó bá rọ̀, òun ni rẹ̀ ń so. Tá bá jókòó tá bá sọ̀rọ̀, at the end of the day, we will be conquered. Egypt, ó dákẹ́, wọ́n conquer ẹ̀. Tunisia, same thing. Algeria, same thing. Tí tó fi tán fi fà títí tán gbé dé Spain, tán gbé dé France. Wọ́n lé wọn padà ní. In those days, ní history wa, tí a fi wà tolerant is because a nímọ̀. Ilé wa dẹ̀ ń tòrò at the time. But àwọn kan ti dàgbà ń sìn yàn. Ẹ̀yin tẹ́ ń dárúkọ yìí, ọmọ lásán, Daoud, ọmọ lásán, Mufti Ìwó, èrò mi tó ń jó lórí omi ni o. He is just the tip of the iceberg. Àwọn tó wà lábẹ́ wọn serious gan. Àwọn tá ti múrúkọ wọn sílẹ̀ tá à ń wò wọ́n pọ̀. But mi fẹ́ dárúkọ jù. Ntẹ́ mọ nìyẹn, ẹ̀dẹ̀ mọ Rasheed Ìwó. Nígbà tí sísá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, sísá sọ̀rọ̀ kan tó dàbẹ̀ ní pé bóyá ó fẹ́ dàbẹ̀ pé she doesn't mean it like that. Bí mo dẹ̀ ṣe máa expect kí abiyamọ kó react nìyẹn, do not with the language tán lò. Nobody hates any other tribe, especially our Yoruba. Hate the tribe kankan, as far as I can tell. But social character tán bá ní, òun ló máa determine bá ṣe máa challenge wọn. So nǹkan tó fa language yẹn nìyẹn. Nǹkan tí mi ìfẹ́ ká ṣe ni wípé ká káwà àbí ká shy away from nǹkan tó wà níwájú wa, because the more we start to tell people wípé nǹkan tó wà nínú àwọn òwe yìí nìyí o, ẹ lọ kà fúnra yín. That is the only way tá lè fi challenge nǹkan tó wà níwájú wa. The whole world is now crying nípa kíní yìí. Àwa la máa ń ṣe àtúnṣe last ní Africa. By the time tí a bá dẹ̀ máa fi rí àtúnṣe yẹn ṣe, nǹkan á ti bàjẹ́ gan. Ẹ jókòó, ẹ jẹ́ ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní North. Láti ìgbà tí wọ́n ti introduce Sharia law ní 1999 by man kan tó ń pè ní ṣé Yerima bí nǹkan ni governors and Zamfara state. 7 other states ló take up Sharia law. Nǹkan tó dẹ̀ sọ at the time ni pé aspiration òun, interest òun ni kí the whole of Nigeria kó fall under Sharia law. Ẹ wò gbà yẹn sísìn, Ògbómọ̀ṣọ́ has introduced it. Nísìnyí gbà tá a pariwo, wọ́n ṣẹ́wọ́ kù lórí
or your state. But that is not an indication that the battle is won. No, the battle is not won at all. Because the more they understand ideology, they'll keep on coming and coming and coming. What direction meet on my This is not about Muslims. This is about Islam. Omo yawa, bro, I won't reject wa. Won't reject anybody to be Christian. Won't reject anybody to be oníṣẹ̀ṣe. And at the end of the day, to bá ṣẹlẹ̀ tán, wẹ́rẹ́ báyìí ló máa ṣẹlẹ̀. It will not be good for us. Mi fẹ́ sọ ní Yorùbá. So, màá dánu dúró for now. Hopefully, I'll read other questions. My like opportunity láti fún wa ní a few verses to a quick kálọ̀kà. Thank you. Ẹ ṣé. Mi ò mọ̀ tẹ́ bá àwọn verses yẹn bóyá kẹ́ fi sórí platform lórí chat room. Tẹ́ bá lè bá fi síbẹ̀. Ẹ ṣé gan. Sister Yemisi, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí bóyá kí n tó pè yín, sister, ẹ jẹ́ kí n pè bá mi tò. Ẹ jọ̀ọ́ ẹ bá wa fi kíní yín sílẹ̀. Fídíò yín mo fẹ́ kẹ́ bá wa gba àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá ní ìyànjú. Mọ̀ pé Mùsùlùmí òdodo lẹ́yìn. I want to use you as a point of contact to other good Muslims in Yorubaland and message pé kí wọ́n jọ kọ́ má jẹ́ ká gba ìgbàkúgbà. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe rí gbogbo nǹkan tí àwọn èèyàn wa tán ti ń sọ látàárọ̀. Bá mi tò ṣẹ̀ṣẹ̀ wà lórí ètò. Ẹ jẹ́ kí n sáré pè wọ́n. Because ìgbà mi wà kí àwọn máa ń tan system sílẹ̀ tá lè ti sùn. Sister, ẹ jọ̀ọ́ ẹ lè sọ parting shot yín ó láyé pé mi ò rí bá mi tò. Ẹ lè nǹkan tẹ́ bá fẹ́ sọ pẹ̀lú parting shot yín, please. Dr. Yefule, ẹ máa bá wa ṣe nǹkan kan. Bí wọ́n ṣe fi gba ẹ̀sìn gba ilẹ̀ lọ́wọ́ Fúlàní, ẹ jọ̀ọ́ ẹ máa bá wa sọ yẹn. Lọ́wọ́ Hausa tàbí lọ́wọ́ Fúlàní. Lọ́wọ́ Hausa, sorry, wọ́n ṣe fi ẹ̀sìn gba. No problem. Happily. Okay. Sister, ṣe fẹ́ lọ first? Nǹkan tí a bẹ́ fẹ́ kí dáàdì wa lọ first tó máa fẹ́. Okay. Doctor, rojú yín o. Rojú mi. Oh, okay. Rojú yín o. Yes. Ṣé rojú mi sí? A ti rí nísìnyí. Okay. Thank you, sir. Bí Fúlàní ti fi ẹ̀sìn gba ilẹ̀ lọ́wọ́ Hausa. Bẹ́ẹ̀ ni, sir. Ọ̀rọ̀ yẹn ó lọ back to before 1804. Because 1804 gan ni ìjà yẹn bẹ̀rẹ̀. Má bínú mi ní lè give precise date because mi review eléyìí for I didn't know I was going to talk about it. But màá kàn sọ eléyìí tí mo rántí ni. You see, Hausa bí ara wa ni Hausa. Ẹni bá mọ real Hausa á rí pé wọ́n wà more related to us. Ní ìwà, ní disposition. Ju àwọn tá à ń pè ní Hausa Fúlàní lọ. And mo rò pé ẹnìkan wọ́n ti clarify ọ̀rọ̀ Hausa Fúlàní yẹn pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Mo rò pé Barrister náà ló sọ. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Fúlàní ló fi Hausa ṣe bójúbójú. Ìgbà tó ń dẹ̀rù pé àwọn ti dé Promised Land àwọn tán wọ́n ti sọ pé we are now Fúlàní. So Fulani, wọ́n wá all the way from ibi tó ti wá, they went eastward on River Niger. Ìgbà tó dé ibi tó now later became Northern Nigeria. Wọ́n dúró síbẹ̀ bó ti ń dúró sí gbogbo ìletò. Wọ́n dúró síbi tó later became Benin Republic. Where later became Togo, wọ́n dúró síbẹ̀. Where later became or still remains Mali. Mọ gbogbo bẹ̀yẹ wọ́n dúró síbẹ̀. Nǹkan tí yóò máa rí Fúlàní gbogbo bẹ̀yẹ nìyẹn.
àmọ́ ìgbà tó ń dé ibi tó later became Northern Nigeria náà rí pé ilẹ̀ gba tápà wọn náà bẹ̀rẹ̀ sí kọ́lé ìgúnnu. No offense to any tápà kọsílá ara wa náà ní tápà àwọn Nupe ara wa náà ni wọn bẹ̀tà máa ń lo owó ìyẹ́lẹ̀ Yorùbá ni not to insult them or anything. So àyè gba Fúlàní ní Gòbì ìlú kan wà tó ń pè ní Gòbì kò jìnnà púpọ̀ sí Sókótó. Wọ́n ń kọ́ àwọn èèyàn ní Islam. Wọ́n present ara wọn as Islamic leader, Islamic scholars. Nítorí kí ni wọ́n mọ Quran kọ, wọ́n mọ Arabic kọ díẹ̀díẹ̀. Mi ò rò pé most of them wọ́n kọ ju primary 2, primary 3, primary 5 level. Bẹ̀bí pé wọ́n mọ̀ ọkọ̀ ju àwọn indigenous people, so people just assumed pé wọ́n mọ̀ kíní yìí dáadáa. Ìgbà tó yá tí ilẹ̀ gbà wọ́n dáadáa tán níbi Gòbì yẹn náà gbé ogun ti ọba Gòbì. Èèyàn tó dẹ̀ gbé ogun tí yẹn ni Usman Dan Fodio tó jẹ́ pé ó mọ ọba yẹn kékeré. Reportedly wọ́n jọ grow up together ni bẹ̀gbà tó bá assume throne òun gbé ogun tí pé ó yẹ kó ṣe báyìí ó yẹ kó ṣe báyìí ó yẹ kó ṣe báyìí yẹn ni pé òun lọ bá ìwọ́de ní subject má sọ fún mi nǹkan tí máa ṣe. So ó start ogun kìíní wọ́n defeat ẹ̀, ó start ogun kejì. Unfortunately for what will now become Nigeria, ó win. So ìgbà tó win ọba Gòbì yẹn ṣé ó yẹ kó ṣe báyìí ó yẹ kó má ṣe báyìí kò sọ nítorí pé ó fẹ́ help wọn, but rather it was an attempt on his part láti dominate wọn ni dominate and rule gan ni nǹkan tó ń fẹ́ ṣe. So ní 1804 ó defeat Gòbì ó defeat Sokoto. By 1805, 1806, ó ti defeat Kano. Gbogbo àwọn ìgbèríko tí ó jẹ́ pé Hausa township tó ní sultanate wọ́n ń bẹ̀, gbogbo wọn ló defeat one by one. Ṣùgbọ́n ṣé ó ní pé òun fẹ́ bá wọn improve Islam ni? Irọ́, ó kó àwọn èèyàn tiẹ̀ kó sọ wọ́n di emir gbogbo ibẹ̀ yẹn. Ìgbà tó sọ wọ́n di emir tó wá ń kọ́, the best way láti fi subdue èèyàn ni kíyàn induce PTSD nínú wọn post-traumatic stress disorder. Ó wá bẹ̀rẹ̀ sí induce it left and right. How did he do it? How did his other bunch of criminals do it? Hausa man àti ìyàwó ẹ̀ ń lọ lójú títì. Ó like obìnrin yẹn, ìyẹn Hausa, òye Fúlàní tó jókòó. Ó ní pé kán pọ̀ obìnrin yẹn wá fóun. Ó dẹ̀ sọ fún ọkọ yẹn dẹ̀ ní ìyàwó òun ni according to Islam ó lè gba ìyàwó Muslim. Fúlàní in his haughty, arrogant, devious, devilish way ó yọ ọ̀bẹ ó dẹ̀ gún ọkùnrin yẹn pa. He killed him. Ṣùgbọ́n he's part of the ruling class, so kò ṣẹlẹ̀ mú ẹ̀. So wọ́n lo tactics yẹn láti fi terrorize àwọn Hausa population tó meet gbogbo ibi tó kọ́ńkà. Ẹ má jẹ́ àparọ́ fúnra wa, Fúlàní ò ń ṣe Muslim. Abọ̀rìṣà burúkú gbàgbọ́ ni wọ́n. Wọ́n dẹ̀ ń rúbọ játijàti. Wọ́n á gbé ọmọ Fúlàní, ọmọ Hausa tó ṣẹ̀ṣẹ̀ bí, wọ́n á fi wọ́n rúbọ níwájú parents wọn. With one aim to terrorize the population.
Tẹ̀bá dẹ̀ rántí ní 1804, 1805, 1806, slavery ṣì wà ní gbogbo ibẹ̀ yẹn. Tẹ̀bá rántí pé 1807 kọ́ ní England, 1807 ní England outlaw slavery. Even ìgbà tí England outlaw slavery kò tí ì wá sí ọ̀dọ̀ wa níbi, so wọ́n sì máa mú ẹrú. And Fulani were the largest slave dealers ní West Africa. So wọ́n enslave gbogbo àwọn Hausa people. Tó jẹ́ pé about 100 years later, after 100 years after 1804, ní 1903, ìgbà tí Lord Lugard defeat wọn, wọ́n sì ń sọ pé at least a good 50-60% of the Hausa population were slaves in Fulani-dominated areas. Slaves who could be bought and sold in open markets. You can fact check that. So, irú ìwà yẹn náà ṣe káàkiri tó gba gbogbo ilẹ̀ wọn, tó traumatize wọn, tó terrorize wọn, jẹ́ pé as of now, until recently tí social media bẹ̀rẹ̀ sí encourage àwọn Hausa láti máa sọ̀rọ̀ sókè pé àwọn ń bá Fúlàní jà, kò sí Hausa tó wojú Fúlàní. Kò sí Hausa tó wojú Fúlàní. Tí wọ́n bá wà ní mosque, wọ́n lè tó 30. Níjọ́ tí a Fúlàní over 18 years old tó bá wọ mosque yẹn, ó ló máa lead the prayer. Gbogbo àwọn àgbàlagbà 30, 40, 50-year-old wọ́n gbọ́dọ̀ sún sẹ́yìn ní pé kí Fúlàní take over. Bó ti ṣe fún north nìyẹn. But now let me warn you, what ti ń ṣe down south, because ní Ìjẹ̀bú Òde, I personally witnessed this. Kì í ṣe ní mosque, bí ó ṣe ní pé mo fẹ́ change owó, ní Fúlàní ti fẹ́ change owó. Ọmọ kékeré kò tiẹ̀ tó ẹgbẹ́ ọmọ mi, ó pè mí káfíìrì pé because mo ń bá ná ni, ó ní kẹfìrì. Mo ní, what did you say? Káfíìrì. Mo ṣá etí ẹ̀, ó wá yọ ọ̀bẹ. But fortunately, bọ̀bọ̀ tó wà lẹ́yìn mi sójà ni á pù lè bọ́n lé lórí. So, wọ́n ti ń gbé àwọn àṣà yẹn pé people down south, Hausa and other people down south are second-class citizens. Wọ́n ti ń gbé yẹn wá sí ọ̀dọ̀ wa lẹ̀ Yorùbá. Just to let you know that, because I'm a live witness. I saw it with my own 2 eyes. So, going back to Hausa, nǹkan tó ń ṣe fún Hausa nìyẹn, tó ń terrorize wọn, tó ń incapacitate wọn nínú ìlú wọn. So, not only are they second class, you can rightly even call them third, fourth class citizens in Hausa land. Ní gbogbo northern Nigeria, among the Hausa Fulani, mo máa lo that word, which is a fake word. Among the Hausa Fulanis, there are no, except for 1 or 2, there are no Hausa governors. The man Kano, the Hausa governor, turn the post nítorí kíni kì í ṣe Fulani. And there was a Fulani governor tó tún fẹ́ the post, ṣùgbọ́n Balarabe Musa. God bless you, Balarabe Musa, God bless you. There was another Fulani governor tó jalè, tó fẹ́ lé kúrò. Bẹ́ẹ̀ nítorí pé vice governor Hausa man ni, they refused to release that man. So, apartheid of South Africa, racism of American South prior to 1863, gbogbo ẹ̀ ló wà ní ilẹ̀ Nàìjíríà lẹ́nìí, perpetrated by the Fulanis on the Hausas. Barrister, you are muted. Àwọn nǹkan tí a fẹ́ kó ṣẹlẹ̀ lọ́dọ̀ wa tá a fi gbé ètò yìí kalẹ̀ nìyẹn. Ìdí rèé tá a fi ṣe ìran wa létí irú èèyàn tá a jẹ́, bá a ṣe ń gbé ìgbésí ayé wa. Nínú nǹkan tí bàbá wa sọ ń sìn, wọ́n ní àwọn èèyàn bíi tiwa
tá a bá mọ Haúsá dáadáa bí tiwa náà ṣe rí wọ́n dẹ̀ ní a gbọ́dọ̀ fi ọgbọ́n ọlọ́gbọ́n ká fi kọ́gbọ́n àwọn tó bá rí bíi tiwa tí wọ́n bá di ẹni ilẹ̀ nítorí pé wọ́n tàn wọ́n jẹ àbí wọ́n wà overly tolerant ó ṣòwò wípé a gbọ́dọ̀ jẹ́ kí irú nǹkan báyẹn kó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ tiwa náà wọ́n ní àràbà túnra mú odò ń gbárèrè lọ odò yẹn dẹ̀ ti ń gbé arèrè ilẹ̀ Haúsá lọ tipẹ́tipẹ́ nísìnyìí tó jẹ́ àwa ọmọ ọba aládé a gbọ́dọ̀ lajú sílẹ̀ a máa ń sọ Yorùbá jí má sùn a gbọ́dọ̀ sùn ẹ ṣe gan ẹ̀yin ilé ẹ̀yin tẹ́ bá ṣàpérò àwọn ọ̀jọ̀gbọ́n láti àárọ̀ mo á ní ṣé Dr. Yefule ní parting shot kankan mọ́ ká round the program up ká tó pe àwọn tó wà lórí ilé bíi bàbá wa tí wọ́n ṣe join wa lónìí tán ní question Sister Yemisi àwọn náà á ṣe parting shot then we can go to the audience. Is there anything? Thank you. Money parting short, a very short one. All right, sir. Well, wọ́n ní pé igi gogoro má gúnni lójú òkèrè láti ń wò. Igi Fúlàní, igi religious irredentist ó ń bọ̀ ó dẹ̀ ti ó wà níwájú ẹ má jẹ́ ogun wa lójú. No Sharia in Yorubaland. Thank you, sir. Ẹni bá fẹ́ ní Sharia in Yorubaland gẹ́gẹ́ bí wèrè Ìwó kó máa lọ sí ọ̀dọ̀ wọn lọ́hùn kó lọ bá wọn ṣe. There's no Sharia in Yorubaland. Let's all stand very firm on that. Nothing wrong with Islam. Our Islamic brothers are our brothers in Yorubaland. But no Sharia in Yorubaland. Because Sharia tó ń ṣe ń Zamfara wọn ò mú Fúlàní rí. A Fulani man had never been arrested by the Sharia court. Àwọn Hausa náà ń gé lọ́wọ́ náà pé wọ́n lọ jí màálù, pé wọ́n lọ jí goat, wọ́n lọ jí ọsàn. A Fulani man has never been caught. Gbogbo àwọn gómìnà wọn tó ń terrorize, tó ń jí gbogbo billions and billions of naira from their coffer. Wọ́n gé ọwọ́ ìkankan nínú wọn rí. So no Sharia in Yorubaland, though. Thank you. Thank you. Ẹ gan sir. Thank you. Sister Yemisi, ẹ ṣé kú sùúrù. Thank you. Èmi náà support nǹkan tí bàbá wa sọ tán sí no Sharia in Yorubaland because mi ò mọ àwọn Muslim tó bá wà ń bí ẹjọ́ tó Ọlọ́run ẹ lè já mi bóyá mi ò understand the Islamic to that extent. Ṣé Sharia yẹn the law is only for the poor people tó bá ṣẹ̀ kán máa gé wọn lọ́wọ́ lẹ́sẹ̀ bẹ́ẹ̀ àwọn tó lówó nínú wọn whatever tán bá ti ṣe ìbọn tẹ̀ bọ́mọ 6 years old sùn àṣegbè ni because kan tí mo ṣe béèrè question yẹn ni pé there is ọmọ Emma àwọn kan tó ṣe wedding and law wọn ni pé kán borí bíi kán gbé kíní eégún adó kan gbé sórí sẹ́sẹ̀ kó má síbi tó máa ṣó lójú wọn wọ́n á tún wá fi glasses sí ojú ẹyọ kan tó yẹ ká tún rí wọ́n á tún fi glasses bò now ọmọ wọn wá ṣe wedding ó ṣe ọyàn lẹ̀ ó ṣe apá lẹ̀ kò sẹ́ni tó béèrè yẹn lọ́wọ́ ẹ̀ pé why tó ṣiṣẹ́ ò ṣe cover kó lo ìjáàbò eégún adó then àwọn ọlọ́pàá wọn wá dáhùn lóhùn pé àwọn leaders àwọn ò kí ń tọ̀ṣù wọn they are allowed to do anything they have to do so from that irú statement yẹn ó ti show wípé that religion is no-go area the Sharia law is no-go area because kò wà fún everybody just for certain people which is not fair. So my parting shot on that ni pé ohun tí ò dá don't let us accept the Sharia law. And why do we even want to be cutting head, cutting neck, máa sun ọmọ èèyàn, máa dáná sun wọ́n títorí pé wọ́n ṣẹ̀. Ìjọba nílò ẹni tó bá ṣẹ̀ mú lọ́bẹ̀ kan kí lọ́ọ̀yà méjèèjì jọjọ sọ̀rọ̀ ẹni tó bá win ló win
we don't ní Yorubaland àwọn ò fẹ́ irú nonsense bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá fẹ́ ṣe ní north ẹ jẹ́ kí Yorùbá nation ti kúrò lọ́dọ̀ yín. Tẹ́ bá gé orí ara yín problem ní yín nìyẹn kò ṣe títí wa. But for now as it stand we don't want it. We don't want any Sharia law ní ilẹ̀ wa. Nigeria is not a Muslim country. It's a secular nation. So anybody is allowed to worship whoever tó bá fẹ́ worship nítorí kíni ọ̀run ló mẹni tó máa là. Ẹ ṣé. Thank you very much. Ẹ ṣé gan. Màmá wa Sandra Kukola Obi, ẹ̀yin ló kù, ẹ̀yin ló kàn. Ẹ ṣé gan ni. Thank you. Màá sọ ní òyìnbó so that wọ́n á gbọ́. And àwọn tí wọ́n reject Western education tí wọ́n bá gbọ́ mi kàn béèrè lọ́wọ́ àwọn neighbors wọn nǹkan tí mo fẹ́ sọ yìí pé kí ló mean bóyá wọ́n á translate ẹ̀ fún wọn. And mo dẹ̀ fẹ́ sọ as statement ni. And here goes. No to religious intolerance in Yorubaland. No to dictatorship in Yorubaland. No to regression in Yorubaland. No to animal kingdom in Yorubaland. The federal government has a duty to Yoruba people. Yoruba, Nigeria is a secular country. Gẹ́gẹ́ bí Sister Yemisi ṣe sọ. And therefore, the constitution is there to protect everybody. I'm calling on the federal government with immediate effect. Today can become anarchy and problems for tomorrow in Yorubaland. Eshe, thank you for the opportunity to join this discussion today. It's a sad day. Human beings as we all are, is not acceptable. It's not acceptable. People should be free to worship whoever they want to worship. And the government has a duty of care for every single soul on that soil. And all the people that are causing problems should be called to order under the law of the land. The law, customary law of the land. Eshe Goni. Thank you very much. Eshe. Ẹ jẹ́ kí n pe bàbá wa Barrister Talabi. Your parting shot, sir. Ẹ ṣé púpọ̀. Thank God for today. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run fún enlightenment yìí. Ohun tó jẹ́ kókó náà ni wọ́n ti sọ gbogbo wọ̀nyí pé a ò ní fàyè gba authoritative law lórílẹ̀‐èdè Nàìjíríà. Even our constitution, section 10 sọ pé Nigeria is a secular state. There is no religion tó gbọ́dọ̀ override the other religion. Everybody is free to practice the religion tó bá wù. So ìyẹn làwa fọwọ́ sí nílẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé ẹ̀sìn òfin yìí àmì ìṣàríà yìí ó jẹ́ tàwọn olówó nìkan àbá àwọn ọlọ́lá nìkan ni, it's very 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 bad. We don't want that sort of anarchy in Nigeria, in Yorubaland. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé gan, sir. Thank you very much. Ẹ ṣé gan. Apostle Raphael Adebayo. Ẹ ṣé gan. My own party sọ ni pé ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fún Hansen ní directorate. This is the time we have to work. We cannot be on the fence. We cannot keep quiet. We have to make our position known that the Yorubas don't want Sharia. We are not in support of any religion. You are free to practice whatever religion you want to practice in Yorubaland, but not to now give us a law to bring us back to 1,000 years back, to primitive era, which they have accepted because of their greediness and selfishness. So that it don't mú kí àwọn ọ̀dọ́ wọn tó ti ń practice ẹ̀ kó máa lọ down. Mo rántí pé many years ago nígbà tá à ń ṣe Islam náà láti mọ̀ rò pé ṣé Islam tá à ń ṣe yìí o is it possible pé ká gbédé is it possible pé àwọn máa accept lọ́wọ́ wa. And thank God most of us that ṣe gbà yẹn nífẹ̀ẹ́ many of us time to from deep reasoning we quit.
Many of the Lord Christian, but because of this kind of behaviors, of laws, to are very selfish, self-centered, and based on greed. So we are Directorate. This is a time for us to make our point known. We cannot be silent. Tí a bá ní láti anything tá a bá ní láti ṣe, a gbọ́dọ̀ ṣe. Pé at least àwọn Yorùbá group kan bẹ̀rẹ̀ tó ń sọ pé àti ẹ̀fẹ́ o, ní máa sọ ní abẹ́nú, afẹ́ sọ síta pátá ni. Àwọn tá a dá land lé ní from research, ó fi hàn pé everybody gbọ́ láti if you are Muslim, wọ́n láti mọ truth. Because many people wọn ti ẹ̀ mọ̀ tó ń sìn gangan. Wọn ti ẹ̀ mọ̀ because they have been blindfolded. Wọn ti ẹ̀ mọ̀ because irú àwọn fídíò tá a play lẹ́nu ẹ̀gán sí yẹn. Ti pàṣọ ti Barrister play yẹn sí. Fídíò yẹn gan mi ò gbọ́rú yẹn rí náà. So that is it. So we cannot be on defense. It's time to work. Put our brain to work. Anyone tí a bá rí pé ó ń gbawó tó ń ṣe gan sí yẹn, a lo social media láti expose wọn. Anyone that want to be betrayer, tó jẹ́ ọ̀dàlẹ̀ láàrin ọmọ Yorùbá, we go after them. Láti expose wọn. But what's your gain this thing? So we are now in an internet age, social media age. So ẹ jẹ́ kí a make sure pé we set up a committee, we follow it up very, very aggressively to make sure pé ká play a role wa fún àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Ọlọ́wà dẹ̀ fún wa ṣe. Ẹ ṣé. Thank you very much. Ẹ ṣé sir. Àmọ̀tẹ́kùn Aka. Atari yín yẹn, mo fẹ́ kí n lọ ká tó kúrò meeting lẹ́nu. Mi tí lógógóró, ẹ má worry. Okay. Àbí snap. Parting shot mi, màá repeat kíní kan. Knowledge is power. Mo gbéra mi kalẹ̀ because ibi tí mo believe pé mo mọ topic yìí dé, I want to be of service láti indicate ibi tí ọ̀rọ̀ yìí wà. Without having a full understanding, lè mọ bí ọ̀rọ̀ yìí ṣe really bad. Ọlọ́run bá wa ṣe. Ọlọ́run bá wa ṣe in a sense wípé àjẹsára kan wà lára ọmọ Yorùbá. À ń pè ní ọmọlúwàbí. In a sense, ó restrict àwọn èèyàn wa láti push the full force of doctrine yẹn lé wa lórí. But unfortunately, àwọn kan ti dé nísìn tó jẹ́ pé wọ́n ti ń follow line extremism, fundamentalist. There's another video tó yẹ pé mo wish pé I need time láti play when a youth was actually saying wípé òun lè bá ọmọ ọdún 9 sùn. I have another video níbi kan tí another youth tó ń sọ wípé òun lè pa àwọn òbí òun tó máa fi ẹ̀sìn Islam sílẹ̀. This is not an isolated case. So mo máa support nǹkan tí bàbá wa Pastor Raphael sọ àbí tán intend láti ṣe. Kíní yìí ò ń sọ̀rọ̀ pé ká tàdí mẹ́yìn ká máa wò lọ́ọ̀kan. Ó máa evolve around wa. And kò gba ìjà. A kàn need láti expose nǹkan tó wà nínú doctrine yẹn kí everybody mọ̀ kólúkálùkù wa make choices ẹ̀. Mo mọ̀ pé èmi mọ̀ dájúdájú dá mi lójú pé ideology ọmọlúwàbí yẹn ó máa prevail. But tá a bá sọ̀rọ̀, a máa jẹ̀bi àwọn descendants wa, àwọn ọmọ wa. They will come back, wọ́n dẹ̀ máa ṣépè. Ọlọ́run jẹ́ kí èpè mú wa láyé àbí lọ́run. Not that I believe all that mumbo jumbo, but at the end of the day, I don't think pé ó jẹ́ right thing fún wa láti má fi nǹkan tó dálẹ̀ fáwọn ọmọ wa. I always say wípé iṣẹ́ wa
ní ká fi ogún lẹ̀ fáwọn ọmọ wa kì í ṣe iṣẹ́ wa láti fi ogún lẹ̀ fún wọn. Not war but heritage. Àwa la máa ṣe iṣẹ́ yẹn níbi tó dé nísìnyí. Tá a bá ṣe, Ọlọ́run gan á bínú sí wa. So ẹ ṣeun, mo rọ̀ wá, ẹ jẹ́ ká ṣe akíkanjú lórí eléyìí. Wọ́n ní ara òrokùn, ara òradìyẹ. Tó bá go wrong, the worst part of it nílẹ̀ Yorùbá máa gbà. Because àwọn tí ò ní idea bí wọ́n ṣe ń ṣe, bílẹ̀ Yorùbá ṣe rí, ló máa fẹ́ take over, ló máa sọ̀sọ́kúsọ. Wọ́n dẹ̀ ti ń collect army already. Mi mọ̀ bóyá anybody rí fídíò kan tó jáde tó ti ń collect àwọn ọmọ ogun sílẹ̀. Gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, Yorùbá ní ẹni kojú àná wò kú, ẹ bọ́ra bọ́ láṣọ. Ẹ má jẹ́ ká ṣe yẹn. Ẹ jẹ́ ká focus, ká challenge ẹ̀ kó tó débi pé ó máa wọ̀ wá lẹ́wù. Ẹ ṣeun. Thank you very much, brother. Thank you so much. Ẹ ṣé gan. Ọ̀rọ̀ láti gbọ́ yẹn o. Ní àsìkò yìí, ẹ jọ̀ọ́ jẹ́ kí n pe bóyá àwọn brother wa tó ṣe wá síbí for the first time. Àwọn ọ̀jọ̀gbọ́n sì wá ń bí láti dáhùn àwọn ìbéèrè kí ìbéèrè tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ wọn. Ẹ jẹ́ kí ẹ jọ̀ọ́ ẹ lè nawọ́ sókè, ọwọ́ ẹ̀rọ yín ẹ jọ̀ọ́ ẹ nà sókè. Ká pè yín àwọn ìbéèrè tẹ́ bá ní ká lè put it through sí wọn. We recognize the presence of our brother Akara Ogun. Ẹ ṣé gan, Mama wa Gloria Odunami. Ẹ ṣé gan. And somebody called Deborah. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè yín lórúkọ. Ẹ ṣé gan. And ẹ jọ̀ọ́ ẹnikẹ́ni tó bá ní ìbéèrè àsìkò rẹ̀ o. Ká tó fi àdàgbà ètò wa ká tó fi rọ̀, ẹ jọ̀ọ́ ẹ lè béèrè nǹkan tí ẹ bá fẹ́ lọ́wọ́ àwọn ìjọba. Brother wa tán fẹ́ béèrè question, brother yẹn pé wọ́n ti kúrò lórí ìkànnì. Ẹ ṣé gan, Mama wa Ọlọ́run, for your contribution. Thank you for your contribution. And Mr. Afolabi, ṣe ṣì wà lórí ìkànnì. Mi mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ mi báyìí o. Mi ò rí yín, níbo lẹ wà sà? Mo kúkú wà ń bì. Ẹ má bínú. Mo ń wo orúkọ yín lórí ìkànnì, mo fẹ́ spotlight yín ni. Ẹ ṣeun gan, mo kúkú wà ń bì. Mo kàn ń gbọ́ nǹkan táwọn bàbá wa tiẹ̀ wá ń sọ. Mo ṣèjúbà fún àwọn òbí wa tó wà láyé nísìnyí, àwọn òrìṣà wa. That means pé ẹ mọ̀ pé ńlẹ̀ wọn sọ pé àwọn àgbà sọ pé Ọlọ́run ẹni ó máa ń bẹ̀rẹ̀ látòdì bí ẹni nílẹ̀ Yorùbá ni tó fi dé Elédùmarè tó wá dá gbogbo irúnmọlẹ̀ òrìṣà tó fi tún fi dóbi òrìṣà dẹ̀kẹ́rẹ́ yìí òrìṣà bíbá ìyá òsì ló máa ń sọ. So àwọn òbí tó bá bíyàn tó bá wà lójú ayé nísìn àwọn lọ́lọ́run ẹni. So wọ́n dẹ̀ sọ pé tí wọ́n bá bímọ ojú mẹ́rin ló máa bí. Ẹ má bínú, ọmọ yẹn ló máa bọ́ ṣe pé tó ẹ̀bọ̀ ìgbà ojú ló máa tọ̀. Mi ò rí yín sà. sà. Mi o. Ẹ má bínú, àrí yín ni o. Ok, so wọ́n sọ pé ìgbà ojú ló máa tọ̀. So mo kí gbogbo yín, ẹ ṣeun gan tẹ́ jẹ́ kí n sọ̀rọ̀. Mi kàn fẹ́ mi mọ̀ bóyá mo lè express freedom of speech mi níbí because ọ̀rọ̀ tọ̀dọ̀ mi máa ń le díẹ̀. Ṣe rí ẹ lè express by all means. Bẹ́ẹ̀ni. But ó ṣe pàtàkì kí n ṣàlàyé ẹni bí 60 ìṣẹ́jú kan láti ṣàlàyé àwọn nǹkan tí ẹ bá fẹ́ kọ. The reason ni pé torí àsìkò àti òfin wa ẹ lè fi gbogbo àwọn nǹkan tí ẹ bá tó wáyé pé bóyá ẹ fẹ́ gbà wá níyànjú ni ó yàtọ̀ fún ìbéèrè. Abẹ́gẹ̀ ìyànjú yẹn tẹ bá lè ṣe láàrin ìṣẹ́jú kan nítorí lè jẹ́ àkọ́kọ́ tẹ máa jọ ẹ̀ wá ẹ̀ẹ́dẹ̀ òfin wa a lè ní bóyá bí ìṣẹ́jú méjì ẹ sáré gbà wá níyànjú yẹn even though àsìkò ìbéèrè lélẹ̀. But alternatively you can have our email. You know how to reach me if it's something tó máa wà tẹ́ kó máa wúlò fún gbogbo wa ni. Tẹ bá email ẹ̀ sí mi máa share pẹ̀lú gbogbo àwọn èèyàn wa káàkiri. Báyìí ìjọ má bínú. Ta ni ẹni tó ń sọ̀rọ̀ nísìnyí yẹn? Mr. Afolabi. Àwọn èèyàn wa náà wọ́n ṣe wá for the first time. But Okay. Canada. Mo rò pé ẹni tó ń pè ní Àkàrà Ògùn ló ń sọ̀rọ̀ ni.
No. Mo ń hò pé ẹni á béèrè question. Ẹ No. ṣeun. Ẹ ṣé, thank you. Mr. Afolabi, ẹ jọ̀ọ́ láàrin ìṣẹ́jú méjì ẹ sáré gbà wá níyànjú nǹkan tẹ́ fẹ́ bá wa sọ. Thank you, sir. Hello. Ṣé ẹ ṣì wà mẹ́yẹn, sir? Ẹ lè mute ara yín, sir. Àgbóhùn yín o. Mr. Afọlábí kọ́ ló sọ̀rọ̀ o àkàrà ògùn ló ń sọ̀rọ̀. Dárúkọ yín, it would have been Ìgbà tẹ́ ń pè Mr. Afọlábí Aha. àkàrà ògùn ọmọ ìyá àjẹ́ ló ń sọ̀rọ̀. No, I think the appropriate thing to do. Ní pé Rárá nǹkan tó máa number one, bẹ́ẹ̀ ni sir. sà. Ẹ mọ̀ pé òdu ni yín ẹ̀ ṣàìmọ̀ fọlọ́gbọ́. Ẹ bá máa sọ̀rọ̀ níbi ẹjọ́ ìbójú jáde, sir. Ẹ má bínú o mi ò ẹ mọ̀ kí mo sọ pé ọmọ ìyá àjẹ́ ni mí so mi ò tí àwọn ìyá mi ò tí gbà mí láyè láti ṣe bẹ́ẹ̀. Wọn gbà yín láyè. Bẹ́ẹ̀ ni. Àwọn màmá wọn máa. Marisa, he is usually ṣé anonymous náà ń pè ní àbí àwọn tó máa gbójú bá so he is usually like that. Ayé ò ní yọ kẹ change directives yín fún tiẹ̀ but he is well known. Okay. Lágbájá ẹ sọ̀rọ̀ ẹ gbóhùn sókè, no problem. All right, sir. Àkàrà ògùn. Ẹ ṣeun gan èmi tiẹ̀ fẹ́ mo dúpẹ́ lọ́wọ́ gbolé nǹkan tèmi kàn fẹ́ sọ kéré ẹ̀yin bàbá mi àti ìyá mi torí mo rí pé gbogbo àwọn tó wà ń bí àwọn àgbàlagbà ní gbogbo wọn tí ọmọdé wọlá jù ìgbàgbé ọmọ yìí kéré lèmi ń sìn so kí gbogbo yín kẹ gbó kẹ tọ́ fún wa ìlọsíwájú lẹ́nu gbogbo àjòkò lé lórí ṣùgbọ́n ṣe rí àwọn bàbá wa sọ pé ọmọdé gbọ́n àgbà gbọ́n òun la fi dá Ilẹ̀ Ifẹ̀. Bẹ́ẹ̀ni. that means pé ẹni tá a bá bí ó ní input sí society ẹni tá a tún ti dáyé bá náà wọ́n ní input sí society òní society máa fi ń lọ síwájú wọ́n lè sọ pé àgbájọ owó la máa fi ń gbẹ́rù dórí. Bẹ́ẹ̀ni. òwe táwọn àwọn àgbààgbà wa èyí náà lè kọ́ wa ní gbogbo òwe yẹn. ṣé rí èmi ń fi nǹkan get a lot of things wrong o. mo dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tó bí gbogbo wa sí tí ọ̀pọ̀lọpọ̀ wa dàgbà sí wípé èèyàn ò ní fẹ́ gbé bàbá yàn lẹ́nu but àwọn tó da àwọn ayé tó ti da tá bá fi China, Japan, South Korea ẹ lè rí wọn kí gbogbo máa sáyé káàkiri àwọn ancestor wọn kan náà wọ́n ṣe àwọn nǹkan tó wrong but wọ́n ní láti correct mistake yẹn ìgbà tó wọ́n ní pé àwọn ancestor yẹn ṣe wrong kò sẹ́ni tí èèyàn ní wá we have conscience tá bá ti lè agree pé àwọn immediate ancestor wa they did something wrong kò ń ṣe àwọn tó ti lọ tipẹ́tipẹ́ bí àwọn Ṣàngó yẹn o àwọn immediate ancestors wa látòrí àwọn ìyá àwọn bàbá Kúrúnmí wá sẹ́yìn síwájú díẹ̀ sí wọ́n ṣe a big mistake wọ́n ò dẹ̀ ṣiṣẹ́ aláṣekù ni wọ́n try best wọn but ipa pin ṣóyè yín ipa pin ni a lè move forward ní Yorùbá society conquest agenda a sì máa lọ Nigeria is not meant to keep us or to progress. Nigeria is just a company. Company in Nigeria, wọ́n create a company nínú àwọn tó dẹ̀ create company they no want profit. Wọ́n ní profit now kò sẹ́ni tó máa ṣòwò tí ò ní fẹ́ jèrè èmi ò kí ń blame wọn. Until we realize pé conquest is two things. It's either you conquer ideologically build empire towards ideological nkíní àbí build towards amination pé gbógun lọ bá wọn pa wọn dẹ̀ fún wọn ní law impose or conquer wọn their mindset and their head. So we are just an extension of the British Empire. Why some people are an extension of Arab Empire nílẹ̀ Yorùbá ń sìn. Ṣẹ̀ríà tá à ń sọ òfin traditional law àwọn Saudi ni. They take it from their traditions evil good bad kò sí Yorùbá náà ní some doctrine that is evil tó ń pẹ́ tẹ́lómi bá gbọ́n pàǹṣe àwọn pé nǹkan tá à ń ṣe ò dáa but nǹkan tí mo bá lọ bàbá mi gbẹ́kun lé mú ṣé ẹ̀tọ́ mi ló máa sọ fún pé bàbá mi gbẹ́kun lé mú. ẹjọ́ má bínú ọ. bẹ́ẹ̀ ni. àsìkò ṣe pàtàkì. ok ẹ mọ̀ kó tó máa ṣẹlẹ̀ ẹ jẹ́ kí n máa torí ẹ̀rọ tọ̀dọ̀ mi máa ń tóbi àbí 25 minutes. ẹ sọ̀rọ̀ but ṣe bá lè tẹ̀rí ẹ lè sọ ní ṣókí àwọn àṣìṣe tá à ń ṣe jẹ́ bá ṣe lè correct ẹ̀ kẹ́kọ̀ọ́
without being elaborate, can you summarize? Summary is what I believe we can do. Can you àṣìṣe kẹ́kọ̀ọ́ fún wa ní bullet point àwọn àṣìṣe tí à ń ṣe gẹ́gẹ́ bí Yorùbá and àtúnṣe. Thank you. ẹ ṣeun gan olóòtú wa ẹ ṣeun ṣe rí àfọ́sà àṣìṣe tá à ń ṣe telling our children ṣó yẹ yín offsprings detaching them from their source the first mistake ká máa sọ fáwọn pé your first enemy is in your family biggest mistake tá a ti ṣe nìyẹn nǹkan tó bíǹgì scarcity of food despite having the glorious land for planting 80% àwọn èmi náà ẹlẹ́sìn náà èmi náà I grow up telling my parents are telling me ni pé I come from ibi tí mo ti wá wọn fẹ́ pa mí abúlé wa despite n pa ní acres of land a lè fi dáko àkó táwọn ancestor wa filẹ̀ àfilẹ̀ that's the first mistake my brother is my enemy my ancestor is my enemy your father your grandmother first mistake doctrine dàgbà which is our foreign doctrine second mistake all these foreign religion are just another man's tradition. There's no way tẹ́ bá fẹ́ pray you will still mention David, Moses, they are ancestors for other people and they can be weaponized for colonization which is what they did. Impart Western education in our midst before am I kin sọ̀rọ̀ jù so because mo fẹ́ arágbàgbà mo wà so bẹ́ẹ̀ mi ṣe ń ronú we are educated. We can't produce toothpick. Sorry, Emma Bino, sorry, me. Then, so I just can. Most of the things they mentioned without being a dictator, and we recognize, and in fact, one of the statements, Baba Barrister Salabiton, or in Section 10 of the Nigerian Constitution, which says that no state or the federal government will adopt a religion. We're a secular society, and we all agree on that. And nípa tí nǹkan tí ẹ fẹ́ preach, nǹkan tí ẹ believe, of course, there's always going to be segment of our society with different ideological positions. They propound, they propagate, but I don't think it would be appropriate for us to be rigid, to tell people, bye. And also, nípa tí àwọn èèyàn tán lọ sí village, I don't buy that, sir. Me personally, the reason being pé wọ́n ní pẹ́pẹ́yẹ bímọ ó ṣàbà ó dàgbà odò ó ṣàbà bu ọmọ ẹ̀ kí Ọlọ́run dáàbò bò wá. I grew up with somebody from Owo, a good friend of mine. Bàbá ẹ̀ wọ́n ní ẹni tí ò bá ní ògùn àrìndọ̀ kì í jáyán. Èèyàn ra ilẹ̀ oko ó lọ síbẹ̀. Ilẹ̀ yẹn dẹ̀ la iná níṣojú ẹ̀ spiritually tó rí oríṣiríṣi jàǹbá tó ṣẹlẹ̀ tí ò bá nìkan tó fẹ́ defend rẹ̀ ó kó kúrò ń lò ní o àwọn ọmọ tiẹ̀ ogun téèyàn bá jà tó bá jà èèyàn ọ̀rọ̀ ẹlẹ́mọ̀ṣọ́ ni tílẹ̀ Yorùbá gbé mi máa gbé bòmí máa lọ bòmí ilẹ̀ Yorùbá náà sì raise àwọn ọmọ yẹn bàbá yẹn make a choice pé kán máa lọ tó bá jẹ́ pé ẹni kán dáko ni wọ́n lè ra ibi tó bá ti rọ̀ ọ̀yàn lọ́rùn nílẹ̀ Yorùbá ìyẹn lè dáko síbẹ̀ ó ní reason nílẹ̀ Yorùbá tẹ́ pé ó dẹ̀ wà spiritual fẹ́lómi tí wọ́n sọ fún pé tó bá fẹ́ ṣoríire ní ilé bàbá ẹ̀ wọ́n láti kúrò ńbẹ̀ o tó bá tiẹ̀ ti máa padà wá lọ́jọ́ iwájú ó ń jáde nínú Ifá ó ń jáde nínú prophecy fún àwọn èèyàn. So those two things that you mentioned, I think they are individual things that do not bind all Yoruba people. Àwọn èèyàn wà ńbẹ̀ ẹlòmíì dẹ̀ nìyí ó máa lọ á lọ múra á dẹ̀ tún padà lọ sórí síkíní àtúnrẹ̀ bí pé òun ti lọ bọ̀ bí mo ṣe dé ń sìn yìí gẹ́gẹ́ bọ́n ṣe sọ pé ẹni bá fojú àná wò kú ni ẹ̀bọ̀ra àbọ̀ láṣọ. So those are personal things, but ibi tó bá jẹ́ pé bẹ́ẹ̀ mi ṣe rí ni o tó yẹ pé gbogbo wa a lè adopt tá a lè fi move nation wa forward we welcome that by all means if we can speak after the program káfí kò lóko it will help. Ẹ ṣé gan, thank you very much. Mr. Owótọ́mọ. Yes. Ẹ káalẹ́ o gbogbo iléeṣẹ́ ń gbọ́ mi ẹ jọ̀ọ́ ẹnu iṣẹ́ mo wà o. Hello. Hello, ẹ máa sọ̀rọ̀ yín sir, Mr. Owótọ́mọ. ẹ bá Yes. sọ̀rọ̀ yín à ń gbọ́. So Oh, okay. ẹ má bínú bàbá o
ẹ má bínú bàbá wa tó sọ̀rọ̀ tán Yeah. ṣẹ́rí mo fẹ́ agree pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ ẹ mọ̀ pé orí àgbà nìkan ti jáde ṣẹ́rí kò síbi tá a ti ń kéde ìyàlẹ́ Europe they face evil the problem tari ni pé tibitiri ládàlẹ́ ní fásọ fún èjì wa pọ̀ ok téèyàn bá ṣàṣìyàn àwọn tó ń ṣàṣì èèyàn nílẹ̀ Yorùbá yìí ṣé wọ́n ṣàṣì mi àwọn bàbá wa tún ṣe nǹkan tá a máa fi ṣe sára tásàṣì ò ní múyàn. Yeah. But kò ṣe ẹ jẹ́ ká ẹ má now jẹ́ ká fi ọ̀pá pọ̀lọpọ̀lọ pé ìjọ. ok ẹ jẹ́ kí n mú tùmáìkì mo dúpẹ́ Bàbá tiẹ̀ ẹ fún mọ̀ ilẹ̀ kọ́ láti ṣẹlẹ̀ ní sọ̀rọ̀ pé at kí n least ṣe gbogbo wa la ní strength nǹkan tí ẹ believe yẹn. mi Èmi náà ò believe ní religion bàbá mi I'm kí not n ṣe religious. religion kẹrí nǹkan tí ẹ̀yin gbàgbọ́ pé ó jágbára wọ́n níbi tí gbanigbani wà ibẹ̀ ní panipani wà. I believe that, but I must recognize those who don't believe it also. Abẹ́gẹ̀ ibi tí society Yorùbá fi yàtọ̀ nìyẹn. Abẹ́gẹ̀ èmi pẹ̀lú yín wọ́n lè lé wa níbi kan ká tún padà síbẹ̀. Bàbá yẹn ṣeun gan ẹ jẹ́ kí n dànù lé mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ jẹ́ kí n sọ̀rọ̀. No, it's a privilege. Ibi ò ṣe fún ọmọ Yorùbá ni ẹ lè sọ̀rọ̀ and we can agree to disagree and disagree to agree. But nǹkan tó bá jẹ́ pé gbogbo wa tó so wá pọ̀ tí gbogbo wa lè ṣe Mùsùlùmí lè ṣe Christian lè ṣe. Bàbá mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín dádì mi Yeah, go kí ló ahead. so wá pọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Àti ní ìwà ọmọlúwàbí yẹn ó wà ń bẹ àwa ọmọlúwàbí wọn náà kì í rán ọmọ ọba kọ́mọ̀rí dànsákì tó bá rí lè wá ní ọmọlúwàbí ọmọ Yorùbá ní ìfún àláyé àtijọ́ wọn bèrè pé agboolé wo ló ti wá. Bàbá ṣe mọ̀ pé ọmọlúwàbí tẹ́ sọ yẹn àwọn kan ló design ni that ethos. Nǹkan tó ń fà lé wa lọ́wọ́ ni ibi tí a ti gbọ́dọ̀. Ó ń pe bàbá wa yẹn lọ́rùnmìlà. Yes. So báwo la ṣe máa jẹ́ ọmọlúwàbí? It's like how do you become a Christian without Christ? How do you become ọmọlúwàbí We are not going without to make ọ̀rúnmìlà? everybody oníṣẹ̀ṣe. I was a born again Christian and I'm still a believer in Christ who happen to be an oníṣẹ̀ṣe. And it will be wrong of me to say that every Yoruba person must see their worldview must be from that. No, Baba, mi ò sọ worldview, mo ń sọ ancestors. Àwọn baba ńlá wa. Ẹ sọ pé ọmọlúwàbí ni wa. We have to be ọmọlúwàbí because of Ọ̀rúnmìlà. Because àwọn baba wọn lọ́wọ́ design. Mi ò wà religious, mo ń talk on behalf of our ancestors. Yeah, I mean, a lot of people will say that. Ìwà yẹn ni ìwà pẹ̀lẹ́. But àwọn baba wa ló kọ́ wa níwà tẹ́ ń sọ yìí. Nínú Ifá Odùduwà kẹrí odù tó dá ìwà pẹ̀lẹ́ yẹn ni ká máa ní wọn náà rọ ọmọ ọba kọ́mọ̀rí dànsákì. Baba, can you be a Christian without Christ? It's possible. It is not possible because Christians are followers of Christ. It's not possible to be ọmọlúwàbí without Ọ̀rúnmìlà. What you're saying, Ọ̀rúnmìlà gan ní ayé Ọ̀rúnmìlà. Okay sir, ẹ jẹ́ kí n mú tún máìkì. Ẹ ṣeun, mo dúpẹ́ fún bàbá yìí, àwọn tó gbé mi wá síbí. Mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá mi, ẹ ṣeun gan. Thank you. All Yorubas do not have to be oníṣẹ̀ṣe. I would love it for us to be that. I would love it for us to believe in Ifá. But let's accept each other and love each other. Ìyẹn ló ṣe pàtàkì jù. Christian nìkan sọ ní ìfẹ́ làkójọ òfin. So that's the way we can win. Tá a bá ti lè ṣe yẹn ó ti tán. Because ká mọ gbogbo odù Ifá. Bàbá wa ní ká kírun ká sọ mọ́ṣáláṣí ti délé kárí ṣọ́ọ̀ṣì ká lọ gbàdúrà. Bí ò bá sí wà lórí asán ni ìwà wa ní kẹjẹ ká ní fúnra wa ìfẹ́ dẹ̀ làkójọ òfin. Tá a bá ti nífẹ̀ẹ́ gbogbo òfin pápátá tó wà pápátá ó ti tán nobody tó máa bèrè nǹkan kan lọ́wọ́ wa mọ́. Let's love each other and I love you my brother. I appreciate you coming but I want to respect other people and their perspective but gbogbo wa there's so many ọ̀nà kan ọ̀wọ́jà nílẹ̀ Yorùbá the most important pé kí gbogbo wa ká kéré ìyẹn ló ṣe pàtàkì jù. Thank you. Tí n bá ní ká kéré mọ́ mi pé kí ilẹ̀ Yorùbá kó lọ síwájú ọ̀nà kọ́nà tá a fẹ́ gbà some will come by land some will come by water rivers ká ṣàṣì kí Yorùbá dá ìyẹn ló ṣe pàtàkì jù. Thank you. Mr. Owótọ́mọ ẹ kò sọ̀rọ̀. All right. Ṣé ń gbọ́ mi báyìí? Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Hello? À ń gbọ́. Network. Hello? À ń gbọ́ ní o. Right. Okay. Ẹ káalẹ́ gbogbo ilé àti àwọn ìgbìmọ̀. Ẹ káalẹ́ ẹ̀yin bàbá, ẹ̀yin màmá wa, ẹ̀yin brothers wa, sisters wa. Ẹ káalẹ́. Ẹ kú ọdún. Right. Fún ìgbìmọ̀, mo ní question bíi mẹ́ta kan tí mo fẹ́ bèrè máa kó gbogbo ẹ̀ pọ̀. Right. Based on, okay, what the àwọn ìgbìmọ̀, many people wọ́n sọ particular point, right, lórí
lórí topic ni. Now, just analogy nearly. We went to training, personal training, football, yeah, to train him. Man, ko taba dele o, ma share yin fun. Kò dẹ̀ like ẹyin, ó lóun like ẹyin, ó lóun jẹ yín yẹn. Okay, mi lè force ẹ láti má jẹ yín, láti jẹ yín. Ó lóun ò fẹ́ jẹ yín yẹn. Good, mo dẹ̀ ṣe nǹkan míì fún. So, tí n bá force ẹ láti ṣe, that means pé nǹkan tí ò dá ni mo ń ṣe yẹn. Force, nǹkan tó yẹ pé kí ni force ní Yorùbá? Kí èèyàn force èèyàn láti ṣe nǹkan tí ò fẹ́ ṣe ní Yorùbá. Ẹ fi ipá mú yàn. Ipá, exactly. Now, mo fẹ́ bèrè nǹkan kan regarding this Islamic, so Mali, because Mali náà ń pè wọ́n tẹ́lẹ̀ from Mali, yeah? Kí ni difference between Imale àti Islamic? Kí náà fẹ́ gain láti jẹ́ kí n ṣe nǹkan tán fẹ́, nǹkan tí ò wá láti ọkàn mi? That's number one question, right? Ọmọlúwàbí, which is Yorùbá, concept Yorùbá nìyẹn. Ó dàbí pé ṣé kì í ṣe pé a ti tútù jù, a tútù. Kọ̀sán ju ọ̀gẹ̀dẹ̀ sí ọ̀bọ. Ẹ má bínú fún òwe tí mo pa yẹn. Káwọn kan ju ọ̀gẹ̀dẹ̀ sí ọ̀bọ. Àwọn Fúlàní máa ju ọ̀gẹ̀dẹ̀ sí wa. Wọ́n máa try wa, wọ́n fẹ́ wo reactions wa. They've been doing this for a long time, many years, right? Tí reaction yóò bá pay wọn, wọ́n á back down. Wọ́n á tún lọ wá new strategy. Now, something happened last year ní Ilé Ifẹ̀. Wọ́n ṣe ọdún, wọ́n ṣe nǹkan kan bí orò náà ń gbé. Àwọn people ní akatakítì, wọ́n ní wọn gbọ́dọ̀ gbé kíní yẹn ní ibẹ̀. Wọ́n ní wọ́n ń sọ òkú àṣetánì ní Ilé Ifẹ̀. Wọ́n sọ sí palace, wọ́n fẹ́ já palace yẹn. There were many. Kí ni Yorùbá ṣe sí kíní yìí? Kí la ṣe sí? Kí ni àwọn àgbààgbà, àwọn bàbá, àwọn ọba, kí náà ṣe sí kíní yìí? So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ló ń fún wọn ní chance láti wá mọ̀. Wọ́n bá ti jù sí wa, tá a bá ti gọ̀, wọ́n á tún gbé nǹkan míì wá, wọ́n wá mọ̀. Kí náà ń ṣe sí? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí àwọn àgbààgbà kan dáhùn question yẹn. Kí náà ń ṣe sí? Kí ni ipa ti tútù jù? A ti tútù jù. Àwa Yorùbá, ìgbà míì, mi rò pé ọmọlúwàbí concept yẹn, èèyàn kan lè wá sílé mi o, ìlú tí mo wà yìí. Lóru, ó lóun fẹ́ wá jalè ńlé mi, máa yọ ní kàpù ẹ̀ fún Ọlọ́run Elédùmarè mọ̀. So, ọmọlúwàbí ni mí o, but nígbà that time, máa gbé ẹ̀wù ọmọlúwàbí, máa gbé sẹ́gbẹ́ kan. Mi ò preach violent o, no. But àti tútù jù wọ́n wọ̀ wá lára. Kò yẹ kó máa wọ̀ wá lára bẹ́ẹ̀ yẹn. Àwọn kan wà ń bẹ̀ tó ń support wọn lẹ́yìn o. Like that Olúwo, mo ti sọ long time ago. Olúwo, Àfọ̀njá, new Àfọ̀njá ni Olúwo. Àwọn kan, because tí ò bá jẹ́ new Àfọ̀njá, ó yẹ kán ti lè kúrò ńbẹ̀ yẹn. Àwọn kan wà lẹ́yìn yẹn tó ń lágbára. Yeah, I think so. So, mo fẹ́ kí àwọn àgbààgbà kan bá wa yànnàná sí, kan bá wa dáhùn question yẹn o. Ẹ má bínú. Maybe tó bá ta bá àwọn Muslim o, àwọn Ìmàlé o, kan má bínú o. Kan jọ nítorí Ọlọ́run kó dáríjì mí o. Thank you, Mr. Wotomo. Dr. Yefule, kọ́kọ́ dáhùn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kí ni question náà, Mr. Wotomo? Ẹ má bínú. Question, ìgbà tí wọ́n sọ òkú àṣetánì lọ sí palace Ọọ̀ni of Ifẹ̀, kí ni wọ́n ṣe sí? Why tó fi ṣe kíní yẹn? Wọ́n force wa láti ṣe nǹkan tí a fẹ́ ṣe, nǹkan táwọn fẹ́. Why? Kí ni gain tó fẹ́ gain from that sharia tó ń gbé lọ́dọ̀ àwa? Kí ni benefit a fẹ́ get ńbẹ̀? Àwọn tó ń géèyàn lórí tó ń pa àwọn farmers, why tó ń fi lọ bá àwọn yẹn? Okay, ó ti yé mi. Wọ́n expect ká gain anything, Mr. Wotomo. What do they want to gain? Wọ́n fẹ́ kí àwa gain anything. Àwọn kan láti control wa ni. They just want to control us the way bó ti control àwọn Hausa. Ní ìlú wọn Zamfara. Dr. Yefule,
Yeah. Dr. Yefule, ẹjọ́ ẹ má Yeah. bínú, ẹjọ́ ẹ má bínú, ẹjọ́. Sure. Mo sorry. How many percent of them ló fẹ́ control wa? How many percent ní Ah, Fúlàní ní ilẹ̀ Nàìjíríà yẹn tó ń fẹ́ control wa? ẹ má sọ bẹ́ẹ̀ o 4% ní gbogbo Fúlàní tó wà Nàìjíríà Good. 4%. Ṣé kí n parí tútù jù bẹ́ẹ̀? Kí lẹ pé? Tútù. Ṣé kí ni mi gbọ́? Mo nípa tútù. Tútù. Bẹ́ẹ̀ ni. Kí ni tútù? Kí ni forgive Pé me. nǹkan tó ń sọ ni pé we're too lukewarmness. We're too Liberal, soft. we're too laid back. Oh, àwa ti tútù. Yeah. Ó tì. Ẹ bá padà wá ní 1966 ní kẹ́rípà tútù. Tí ìgbà tí Yorùbá bá máa look, máa jà, máa sá, la fi ń sọ ọkùnrin, orúkọ ọkùnrin òkú nìyẹn. Tí ìjà bá dé ìjẹ́, Hausa gan, Igbo gan mọ̀ pé àwọn ò lẹ́gbẹ́ Yorùbá. Fúlàní gan, wọ́n mọ̀ pé wọ́n ò lẹ́gbẹ́ Yorùbá. Nítorí pé àtútù, gbogbo wọn mọ̀ ní pé tí ìjà, when push comes to shove, gbogbo wọn máa bèèrè fún Yorùbá tí Yorùbá bá dìde. That much I can tell you. Àtútù. Nítorí pé wọn ò tí ì push you to the extreme ni. Sharia yìí gan ni ìbá push you to the extreme. Nítorí kí ni àwọn tó ń jẹ mùdùmùdù inú ẹ̀ náà máa benefit from Sharia. Tẹ́ bá wo 100 people tó bá gé ọwọ́ wọn ní Sharia, ní rí ọwọ́ local council chairman ó lè, dẹ̀ ní rí ọwọ́ governor ó lè ń bẹ̀. Àwọn ọmọ tó lọ jí àgbàdo náà máa gé ọwọ́ wọn. So wọ́n dẹ̀ ṣe láti terrorize the population ni. Once you join them, that's a license where your hand will not be cut off if you steal. Once you are part of them, they will not cut off your hand. And you then become part of that hegemony to oppress the people at the bottom. But you shouldn't Samfara. Ẹnì kan ṣe study kan gbà kan count àwọn tó gé ọwọ́ ẹ̀, kò sí ọmọ olówó kankan tó ń gé lọ́wọ́. Gbogbo ọdẹ náà ń mu ọtí ní Samfara, gbogbo náà ń ṣe nǹkan tí kò yẹ kán ṣe ní Samfara. So they use Sharia to oppress the people. Even ní Saudi Arabia ibi tí Sharia ti bẹ̀rẹ̀, anybody rí kán mú ọba Saudi Arabia kan gé ọwọ́ ẹ̀ ni, kì í jalè ni, ṣé kì í ṣolè ni, ọwọ́ ẹ̀ gbọ́nà gé ọwọ́ ẹ̀. So Sharia is used to oppress the general population. So ìdí ẹ̀ tá a gbẹ́dọ̀ jẹ́ wá sọ̀dọ̀ wà nìyẹn. Bẹ́ẹ̀ nípa pé ṣé àtútù, èmi ò rò pé Yorùbá tútù o. Mi ò rò pé Yorùbá tútù. Yes, one push wa. But I will tell you, Igbo know when to stop. Okay, I hope I really answered the question. There might be no point there can to turn kini on, so me go most of the question. Mrs. Kukola náà kan tó ẹ bá wọn. Yeah. Ẹ ṣé gan ni. Kò tiẹ̀ sí àfikún lọ títí, because I think Dr. Yefule that answered it very well. Pé ṣé àtútù yẹn àtútù. Nǹkan tó wà níbẹ̀ ni pé we're decent human beings. And I think we should try and move away from aggression for aggression, war for war. That's not who we are. And that they banyoja. We don't. But a kì í ṣojo. A dẹ̀ tútù. A máa ń lọ lọ́nà tiwa ni. Ṣùgbọ́n ó máa tó àsìkò kan tó jẹ́ pé in any human nature, any human being tó bá sún ọdọ gidi, they will react. Natural. Because it's about self-preservation. Àti gbé ara wa dé level kan tó jẹ́ pé as human beings, Yorùbá as human beings, we are pace setters. I want to believe pé a súnmọ́ Ọlọ́run gan. Kò dẹ̀ ṣọ̀rọ̀ religion ni mo ń sọ yìí. I'm talking about spirituality. We get what it means to be a human being. Kò ṣe gbogbo èèyàn ló get it. So we can't reduce ourselves and our intellect, our advancement. We can't reduce it
and match people tó jẹ́ pé wọn ò tí dépò tí a wà dé. Kò ń ṣe pa stupid, kò dẹ̀ ń ṣe pa soft, but it's just that we're human and we know the value of humanity. Àwọn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, wọn ò mọ value humanity. Wọ́n fọyàn lójú, wọ́n gèèyàn lọ́wọ́, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Is that human? Is that how human beings behave in this day and age? Mi ò sọ̀rọ̀ old age, mi ò sọ̀rọ̀, when you look at the dark ages, blah, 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 blah. Humanity has evolved. What? And that is why I said no to regression in Yorubaland. Regression meaning that going backwards. Tá bá fẹ́ match wọn in their behavior, we're going backwards. We're not going forward. We're forward thinkers. And therefore, our láti lànà fáwọn èèyàn to see that humanity demands respect, equality, fairness, justice. We must show people how to live. Ìtúrẹ̀ mo sọ pé àwọn tí wọ́n gba ẹ̀sìn Western tí ò tẹ̀, because Western mu gẹ́gẹ́ bá ṣe gbọ́ ìtàn, wọ́n mu látọ̀dọ̀ Ifá ni. Àwọn tí wọ́n gbà, even the Ifá way of humanity, ṣé àwọn yẹn la máa sọ pé a fẹ́ máa bá wọn tákà? I don't see it. Kí ló fẹ́ gain lórí ẹ̀? Mi ò ní ká bá wọn tákà o, mọ́mì wa, mi ò ní ká bá wọn tákà. Okay, Not at all. okay, pé bóyá ẹ sọ pé Pé ká defend ara wa ni mò ń sọ, ká defend ilé wa, ká defend ilẹ̀ wa. Yes, which I understand to mean pé ká protect ara wa. Bẹ́ẹ̀ni. What à ń ṣe yìí is part of that. Speaking up, challenging their thinking pé no, it's not acceptable. You cannot behave like this. We are not those people, that will just lie down and accept it. We're saying no to religious intolerance. We're saying no to your deceitfulness. We see through you. We know who you are. We're not like that. But don't come for us. Don't come for us. Because we're a bunch of intelligent people and we can be very strategic. Just because Adake does not make us a fool. So I think we should also be empowered ourselves to know who we are. Unless you know who you are as a Yoruba person, you're going to be so frightened to the point that they would conquer. But we know who we are as Yoruba people. We are very strong and intellectual. We know exactly what to do in cases like this, which is speak up and say no to it and call on those people in power who have the collective agreement of all of us to rule, to say enough is enough. Stop this, stem it before it gets out of hand, which is what we're doing. And Pastor Raphael Sole and Konye, we have to do everything we can for those voices standing to be heard by those people that need to hear it and be educated. What they want to gain from it is power. Everybody wants power. That's human nature. They want power. They want to be everybody to be submissive and all of that. It cannot happen. The God that created all of us has given us free will. Lord over us. Who are they to lord everything over people? But we have to stay strong and be firm in the knowledge of who we are. If we know who we are, they will not mess up with us and mess us around. Got to confess us in here. Ẹ jẹ́ kí n kún bàbá àti màmá ní ohun. Mo mọ̀ pé brother mi tó ń bẹ̀rẹ̀ question, something that he just privately, and the way I'm going to feel. But I will reiterate some of the things I said to him earlier. Yorùbá ní òkú òkè ń wúrúrú káwa rúru.
Yorùbá ní tí ọwọ́ ọmọdé ò bá tẹ ìkú idà kì í bèrè ikú tó pa bàbá ẹ̀. Yorùbá ní adákẹ́jà bí ọ̀rọ̀ ní Yorùbá. Pé adákẹ́ wọ́n lè sọ fún wa pé ọgbọ́n ju agbára lọ. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, Dr. Yefule, in our private conversation with one of our elders, ẹni tó wà lórí àlééfà lénìí, and I think for the benefit of every one of us, it is important that I share this with you. You had the opportunity of visiting him over 20 years ago. As at that time, ó ti ní ambitions sínú láti jẹ́ olórí orílẹ̀-èdè Nigeria. Yourself, myself, and few others, if we were to say somebody that would represent Yoruba, Pekolosi Central, I'm sure that it will not have been the appropriate choice for one, based on many other things. But Yoruba nínú ìkòkò dúdú lẹ̀kọ̀ fún ti ń jáde. Mo fi pé mo láti sọ kíní náà lówe in the sense pé àti sọrin bèrè káyé ṣépè fúnra wa mọ́. Answers tí bọ́dà wa fẹ́ fún ìbéèrè tán béèrè ó lè wá látọ̀dọ̀ ẹni tó jẹ́ olórí oko lẹ́ni. I was speaking to some friends earlier tó mọ bí mo ṣe position mi wípé mi ò lè, with our hand gloves on, I will not even vote or touch him. But only stupid people do not see the strength of someone with a dissenting opinion. Èèyàn gbọ́dọ̀ rí pé eléyìí is not like me, but kí ni àwọn strength tó wà ńbẹ̀ tó ní Awólọ́wọ̀, and I say this authoritatively to this and my mothers, brothers and others. Awólọ́wọ̀, if we try 50 times, could not have been the president of Nigeria today. Ọ̀ṣínbàjò would not have been the president. The only person nílẹ̀ Yorùbá tó lè di president, mi ò rí tẹ́lẹ̀, but I'm seeing it now, ní Tinubu. Why? The ruggedness he got from the street of Lagos and Chicago. You can be too enlightened and be too decent and upper leagues that Niwere or Titi. He had it. Yeah. He had it. Yep. How many people there look at the Yes. sitting president and say, Olule? Only you need to be level of craziness. Otidi, Tobaleya, Koya. And these are the character traits I see in people who have strong convictions. That we make. It's in Dele Farutimi, it's in Beko Kuti, it's in Fela. Not many people share that. And it's okay, people not to like him. But our background, they prepare. Sinkoton Sheleni. Now, Baba Konde, ta democracy 5 and 6 ni. Baba sọ̀rọ̀ pé a lè run irú ìjọba tá ń run ni yìí. We never knew something was coming. Something called trial balloon. Tinubu could have commissioned anybody pé lọ kọ new national anthem. But he reverted back to the old one. Aroko. I'm seeing it. Aroko. Wá ibi tá ti kúrò la máa padà sí o. Gbogbo ìtẹ́ ń ṣe yìí. Today, who do you think is aching? The North are crying. Pẹ̀lú gbogbo attempt láti wá yẹn. Waterway bill. Orí ìkànnì láti sọ pé waterway bill. Wọ́n gbé lọ Supreme Court. Lagos State government to fight one. They lost. We've seen an executive bill handing over the river to river basin in different regions of Nigeria. We've seen the VAT at the local government autonomy. We are returning to the region. From there, could stop sovereignty, autonomy, then sovereignty. Could not stop wa. So tabala fẹ́ jà nísìn. Tọ́ba ní Ọ̀yọ́ lèèyàn wà on your own. Individually, it's not something we can do.
At a point, Tony Yonwa, Nijoba, they did an open border policy. Gbogbo Fulani all over Africa máa bọ̀. Àti rẹ́ni kan tó bẹ́rí tí ò mọ rí bẹ́ tó jẹ́ ọmọ wọn. Abẹ́gẹ́ tó bá ṣàkí ẹnìkan, wọ́n máa gbé Fulani síbẹ̀. They took over. But Lenny, the story is changing. I'm not an advocate for him, but I must be humble enough to say there are positive things coming here that is going to lead to something else. It's either we go back to that region and exercise our autonomy. Lọ́dọ̀ wa kò sí nǹkan tá a lè ṣe. A lè protect ara wa, a lè ṣe everything. Tá a bá wá fẹ́ sovereignty yẹn pẹ̀lú gbogbo reform tó máa ṣẹlẹ̀. Tó yẹ pé our inalienable right to serve, to sovereignty, we can determine that it will be easier more. It's not the route we want to take. We've looked at every organization to say, kini blueprinting, but we know we're going somewhere. How we're going to get there, we don't know. So with that, let's pray for this man. Omawani. Son pe kaje o se o. Oppose pe ko ma se. Some of us were even called. No. But there are positive things coming out. Tírù nǹkan báyẹn bá ṣẹlẹ̀, brother, á yàtọ̀. A ti rí àwọn tó fẹ́ jagun. A lágbára lórí òfurufú. A ní lórí omi. A ní lórí ilẹ̀. Ẹgbẹ́ mélòó ló ní bank balance nílẹ̀ Yorùbá lájọ́ ta tí ń ṣòmìnira? Let's ask ourselves. Ṣẹnu wa kò. This is the question I ask myself. Bẹ́ẹ̀ ṣe ń gbé sókè làwọn kan gbélẹ̀. À ń jẹra wa lẹ́sẹ̀ à ń ṣe gbogbo ẹ̀. Ẹ pa ọmọ Fúlàní kan. Ó ṣẹlẹ̀ ní South Africa. Àwọn brother yín tẹ̀rù pé ẹjọ́ jàjà àpárá náà máa give testimony again. Wọ́n máa give evidence against yín in court. Mr. Otomo, I hope you're hearing me, sir. Opinion tèmi tá ti jọ sọ ni. Yes. Ẹ tó máa give evidence against yín. Wọ́n ò ní dúró sínú black coffin cover ojú wọn. Wọ́n máa ní òun ni. Abẹ́gẹ́. So, Barrister. Barrister Ogenigbe. Yes, sir. Barrister, èmi ò ní pé kí a lọ jà o. No. What I'm saying is that àwọn èèyàn lè máa pa wá náà kalẹ̀ fold ọwọ́ wa, àbí? Orúkọ tí ẹ bá Something máa needs to be done. ló máa wá. Yes. So we are talking. The topic today we is have responsibilities, but it's not something that we can propagate. Yeah, the topic today is Sharia, and the question I ask is about that. Why don't we force you láti ṣe nǹkan tiwọn? Yes, that was the main thing. The main question tí mo béèrè ni olóògbé gbogbo kí ni wà. Nǹkan tá a ti jọ sọ bàbá. Bẹ́ẹ̀ni. Yorùbá ní àgbàrá òjò lòun nílé gbé. Onílé ni ò ní gbà fún. Wọ́n try, we don't have the power to stop them to do. Àwa la ní gbà. Wọ́n ní tó lòdì ò bá kú. Òde òwú gbẹ́gi ilé bàbá mi nìyẹn. Òun wu koríko. Àbí? Àti ìkùnà ìran Yorùbá sì wà. Gbẹ́gi òde òwú gbẹ́gi. So nǹkan tó ṣẹlẹ̀ ni olóde òkú, ojúde wọ̀ ní koríko, àgbàrá òjò kò ní lòun nílé gbé. Àwa la ní gbà. Individually, the reason why we sit down here to enlighten our people pé àràbà múra túnra mú òjò ń gbárìrì nǹkan tó ti ṣe níbòmíì tó succeed ẹ má jẹ́ kán gbé wá bí o. This is who we are. Òun làwọn ọ̀jọ̀gbọ́n sọ. So bí a ṣe rí nìyẹn o. So but lọ́rọ̀ tó ṣẹlẹ̀ yìí ojú ò ní tìran Yorùbá o. Ojú ò ní tìran Yorùbá. Ẹni tó wà ń bẹ̀ lórí àlééfà yìí. Attempt wọn nísìnyí pé kán lè lọ. Bọ̀ ní apára Ọlọ́run, power yẹn kò ń ṣe títí wọn. Kò ṣe títí wọn. If we are Nigerian, we must be able to exercise certain rights. Tinubu is not Jonathan. So, nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ ṣé gan. Okay. Ẹ ṣé. Ó dàbí pé Dr. Ifule má bínú. Bàbá wa Afọlábí Kọ́lá briefly sir. Tókì ọbẹ̀ oge. Thank you. Yes. Ẹ ṣé mo dúpẹ́ gbogbo lé o. Gbogbo nǹkan tí a ti sọ ni mo fẹ́ sọ briefly, just 1 or 2 minutes. Àwọn point tí mo fẹ́ sọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní ọmọ náà la máa rán síná. Yorùbá ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín o, which is true tó jẹ́ pé kò àwọn èèyàn ṣe rí àwa inú Muslim náà bí wa sí.
imam ni bàbá mi wọ́n dẹ̀ train mi láti become imam mahadil islam ilé kéwú mo lọ ìyá mi ló jẹ́ kí n kàwé ìyá mi ló wá mú mi kúrò nílé kéwú ní 1980 ló wá fi mí sí secondary school ìgbà tí mo bá bẹ̀rẹ̀ secondary school ní Gbọ̀ngán Mọdákẹ́kẹ́ làwa so time tá à ń ṣe Yorùbá nation yẹn ìyẹn ló jẹ́ kí n lọ́pọ̀ tí mo fi close pẹ̀lú Ìgbòho ńgbà yẹn sẹ́rí Christian tá a bá wò nílẹ̀ Yorùbá àwọn nǹkan tí wọ́n fi kọ́ wa nínú Islam nínú Muslim àwa Islam yẹn tá wá ń di ìṣẹ̀ṣe lẹ́nu àwa la máa gba Yorùbá nation jàgídíjàgan yẹn wọ́n fi bí wa ni inú ẹ̀jẹ̀ wa ló wà ìgbà tí bí mo ṣe jẹ́ pro Yorùbá nation tó láyé Ìgbòho bàbá gbogbo wọn ní bí Ìgbòho ṣe dé Kòtónú bá a sì gba lọ́ọ̀yà fún láti France gbogbo ìgbà tí Tinubu fẹ́ contest mo support èmi mo dá Tinubu worldwide ilẹ̀ because mo mọ ọdún èèyàn tó jẹ́ àwọn ẹni tó máa liberate Yorùbá ó máa ní ẹ̀jẹ̀ táwọn Fúlàní gbèsè wa ẹ̀yin Christian ẹ̀yin lọ́mọlúàbí Christian lọ́mọlúàbí tẹ́ bá rí inú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá Christian ò ní dá wàhálà sílẹ̀ láéláé tẹ́ bá rí inú gáràjì ọmọ tọ́ọ̀gì ẹ máa rí Ràṣídì yẹ kí ní nǹkan kan lẹ́ máa rí mbẹ̀ but opportunity yẹn náà la máa lò láti fi gba Yorùbá nation sẹ́rí bàbá mi kan sọ̀rọ̀ kan bàbá mi tó jẹ́ adarí ikùn in fact is a very not ọpọlọ yín wọn ò ní dàrú láéláé láṣẹ Èdùmàrè èmi tí n bá ń sọ Arabic ẹ máa rò pé ọmọ Lárúbáwá ni mí ni bọ ìgbà tí mo jí báyìí tó bá dàsìkò àwẹ̀ tí gbogbo wọn bá gbàwẹ̀ mi máa gbóúnjẹ máa lọ jẹ ní lẹ́yìn ìkùlé tó bá dà sí nǹkan tẹ́ ń ṣe but lẹ́ni mo dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè níbi tí Elédùmarè ká ní Muslim ní orí awọ kan lèmi náà bá wà sí máa ń sẹ́rí gbogbo àwọn tẹ́ bá wo TikTok bàbá kí lorúkọ MS bàbá alọ́ba gbogbo wọn àwọn ọmọ mi yẹn gbogbo wa lájọ wà ní Islam tẹ́lẹ̀ gbogbo nǹkan tá à ń ṣe lẹ́nu àwọn náà ni wọ́n wá fà á tí gbogbo Islam Yorùbá fi ń tají lẹ́nu so ẹ jẹ́ ká gbà pé Yorùbá nation ó máa wáyé Tinubu gbogbo nǹkan tó dẹ̀ ti ń ṣe pátá kò sẹ́ni bọ́dí ẹ̀ ìyà ń jẹ Yorùbá ebi ń pa wá o nǹkan kan wá another thing aspect tá gbọ́dọ̀ kíyèsí ni pé báwọn kan tán wá láti another continent another region tán fi ń ralẹ̀ wa nílẹ̀ Yorùbá so a máa wò pé ẹ wo ìgbà téèyàn bá ń pe Lagos state ní no man's land ó yẹ kó possible náà so yẹ kó possible so gbogbo yẹn pátá la máa address àti voting system gbogbo yẹn ló ń bọ̀ ní National Assembly Nigeria ìwọ tó bá ti wá láti region kan ò ní power láti vote ẹ̀ so tí wọn ò bá wá fara mọ́ gbogbo ẹkún tá ń sun tí gbogbo wọn ń sun yẹn gẹ́gẹ́ bí bàbá mi ṣe sọ ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì ibi Yorùbá nation ó yìí máa wáyé ìgbà tí policy yẹn ò bá tẹ́ wọn lọ́rùn àwọn gan ló máa ní àwọn fẹ́ lọ o àwa ní ok ẹ fẹ́ lọ àwa náà fara mọ́ ok ẹ jẹ́ káwa náà máa lọ so Èdùmàrè á gbà fún wa o gbogbo nǹkan tí ipá àti okun agbára tẹ́ ń ṣe ń sìn gbogbo ẹ̀ ó máa jẹ́ sí dáadáa tí Yorùbá nation máa wáyé o àìmọye nǹkan ló ń lọ lábẹ́nú tẹ́nibọ́dì ò mọ̀. àṣẹ thank you very much sir ẹ ṣé sir ẹ ṣé mo dúpẹ́ bá mi. ẹ ṣé gan Àmọ̀tẹ́kùn Dr. Ifule máa sọ̀rọ̀ dé lẹ́yìn Àmọ̀tẹ́kùn lẹ́yìn Dr. Ifule dé Àmọ̀tẹ́kùn á sọ̀rọ̀ ó dà pé ibi tá a ti máa fi àdàgbà ètò rọ̀ nìyẹn
Dr. Ifule ẹjọ ẹgbọn sókè sá. Yeah, ẹ ṣe one sentence péré ni mo kàn fẹ́ sọ. Okay, Ìgbà sir. tí ẹ mention àwọn nǹkan tí Tinubu ṣe, regionalism àti gbogbo tax reform tó ń ṣe, ẹ má gbàgbé pé ó ti promise pé ní yíyá yìí there will be a census of Nigeria. He did mention that, yeah. Pé ó tiẹ̀ ní courage láti sọ. Mm-hmm. Because ó fún mi ní confidence pé maybe we are going where we should be going. Oh, Torí yeah. kí census làwọn wèrè fi ń kó wa jẹ I think go látijọ́ again. yìí. The only place in the whole of Africa till north in the population more than the rainforest inside. I mean, Nigeria is a laughing stock among all census takers in the world. But about Ghana, north only about half of the population of the south. LOC Togo, LOC Benin Republic, LOC Mali, LOC gbogbo wọn. Ní Nàìjíríà nìkan ní Kano, tó ní population bí Èkó. Wàláhì, kò sí as many gbogbo èrò tó wà nínú Kano kò tó lè tó wà lájégún láti Mushin. Bẹ̀ wọ́n ní pé ó ní tó gbogbo Èkó. So census yẹn ni eye opener. Okay. Thank you, Dr. Ifule. Because we will not need justice to our own cause. Taba highlight our positive things. Don't to the pay in wa. Abodo Ọlọ́run nínú ọlá ńlá ẹ̀ ọmọ bó ṣe ń ṣe nǹkan. Because I dey pray pé nǹkan tí à ń rí ultimately ó máa serve interest Yorùbá. Ní north nísìnyìí wọ́n ń pariwo. Mo ń wo Senator Shehu and few others. Wọ́n nígbà tí Buhari wà ń bẹ̀ gbogbo nǹkan tó ṣe tí ò dáa wọn sọ̀rọ̀. Ẹni tó ń ṣe nǹkan tó dáa tí ò pè wọn pé kápá àsọdọ̀ wọn sìn wọ́n ń gbógun tì. So àsìkò yìí Sister Yemisi ti express in the past. I've said it, other people have said it. Àdúrà ẹ má jẹ́ kí ká wash dirty lane wa ní public mu. Àdúrà pé kí Ọlọ́run fún lẹ́mìí gígùn kó fún ní wisdom kó dẹ̀ fún ní boldness láti ṣe nǹkan tó wà appropriate fún ìran Yorùbá àfún gbogbo Nàìjíríà. Lọ́wọ́lọ́wọ́ nísìnyìí the only ẹ̀yà one in 19 states ní north Fulani Hausa already telling them we're not Emma Maso we're one northerners kìíní kankan gbogbo àwọn yẹn tí ó ti ń túká. So gbogbo region Yorùbá gbogbo region Nàìjíríà pápátá not like reform tí Tinubu ń gbé wá ń sìn. Ṣé middle belt ni wọ́n like ẹ̀? Ṣé south east ni wọ́n like ẹ̀? South wọ́n like ẹ̀? So the only people that are opposed to what is happening in Nigeria today are the the Fulani hegemony. So ẹ jẹ́ kí a máa gbàdúrà fún kí Ọlọ́run kó fún ṣe o. Brother wa Àmọ̀tẹ́kùn, over to you. Àmọ̀tẹ́kùn. Ẹ má worry, nǹkan tí mo fẹ́ sọ ó ti lose traction, so continue. Okay. Thank you very much. And all I pé ibi tí a máa ti fi àdàgbà ètò tèmi tàti máa fi ọ̀rọ̀ nìyẹn. We all did excellently well. We appreciate everybody for your time and contributions. Ẹ jẹ́ kí n wá pé bàbá wa kán bá wa ṣe vote of thanks kí a lè gbọ́ orin ìbílẹ̀ wa. Dr. Ifule, over to you, sir. Oh, thank you. Well, ẹ ṣé o gbogbo ẹ̀yin tí ẹ wá lénìí ilé kún bẹ́ẹ̀ lágbára Ọlọ́run lọ́sẹ̀ tó ń bọ̀ ẹ tún wá bá wa ṣe nǹkan tá a ṣe lénìí o. Ètò ilé wa ó wà lọ́wọ́ gbogbo wa, lọ́wọ́ ẹnìkan ṣoṣo kọ́ ló wà. Ó wà lọ́wọ́ gbogbo wa pátápátá. So ẹ ṣé adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín. So ní ọ̀sẹ̀ tó ń bọ̀ àtún ríra ojú àtún kojú àtún sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Thank you. Ẹ ṣé gan, sir. Thank you, sir.
Kò ní volume o, barrister. Barrister kò sí volume o. Oh, kò sí volume, sir. Kò sí volume. Thank you. Mo máa tún play. O must be fair. Ẹ má bínú. Mo rí okay. Mi ò mọ̀ pé kò sí. Tó ti ń jáde. Ó ti o àti ìgbọ̀ o. Ẹni irúnmọlẹ̀ ni mò ń play ẹ̀ fún.